Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Fún Ọlọ́run tí ò yí padà. Olúwa ẹ ṣé bàbá. Ọlọ́run ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta. Olúwa ẹ ṣé. Títí di òní. Olúwa ẹ ṣé. Àjíjọ kí hallelujah mẹ́ta. Ògo mẹ́ta sí Ọlọ́run yẹn. Ọlọ́run tí ò yí padà. Ọlọ́run tí ń dáhùn àdúrà. Olúwa ẹ ṣé. Ọlọ́run tí ò jẹ́ kó gba ayé ó borí wa. Olúwa ẹ ṣé. Ọlọ́run tó sọ ìmọ̀ta di asán. Olúwa ẹ ṣé. Tó dẹ̀ sọ ìmọ̀ta di òfo. Olúwa ẹ ṣé. Bẹ́ẹ̀ni wọ́n gbìyànjú. God bless you sir. Wọ́n gbìyànjú ṣùgbọ́n wọn ò borí wa. Olúwa ẹ ṣé. Ẹnìkan ṣàmì ogun ayé ò ní borí ẹ̀. Àmín Jésù. Mo wí nígbà kejì ṣàmì lórúkọ Jésù ogun ayé ò ní borí. Àmín Jésù. Bó ṣe lè wò kí ọ̀tá gbémọ̀ pọ̀ tó, bó ṣe lè wò kí àbá ọ̀tá rẹ̀ ó pọ̀ tó, bó ṣe lè wò kí ìlépa ọ̀tá rẹ̀ ó gbọ̀ tó, àmì ni kò ṣe lórúkọ Jésù wọ́n máa ṣàṣedànù. Àmín Jésù. Mo ní ọ̀tá rẹ̀ máa ṣàṣedànù. Àmín Jésù. Aninilára rẹ̀ máa ṣàṣedànù. Àmín Jésù. Olórí ogun ayé rẹ̀ máa dẹ̀ ṣàṣedànù. Àmín Jésù. God bless you daddy, God bless you mommy. Ẹ káalẹ́ mà, ẹ káalẹ́ sà, ẹ káàbọ̀. Mr. Obanigba Nas, happy birthday today sir. Bàbá ó ti ṣọdún yìí, ọdún tó ń bọ̀ ní báyìí níbojì. Àmín Jésù. Gbogbo àwọn tó ti ṣọdún ìbí wọn àtàwọn tó ń bọ̀ lọ́nà lórúkọ Jésù ọdún ìbí tó ọdún tó ń bọ̀ àtẹ̀yí tí ò tí ì dé kò ní báyìí níbojì. Àmín Jésù. Mo fi èyí gbàdúrà fún bàbá tó ń ṣe ọdún ìbí lẹ́ni àti gbogbo àwọn tó máa ṣe àtàwọn tó ti ṣe ohun rere tí ayé yín lẹ́tọ̀ọ́ sí àṣẹ rẹ̀ ẹ ṣàmì Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀. Àmín Jésù. Ohun rere tí ayé yín lẹ́tọ̀ọ́ sí sà, ohun rere tí àyànmọ́ yín lẹ́tọ̀ọ́ sí mọ́mí àti dádì àtẹ̀yìntẹ̀ ti ṣe birthday àti tí àwọn tó ń ṣe lọ́wọ́ lónìí àtàwọn tí wọ́n ń bọ̀ lọ́nà lórúkọ Jésù Ọlọ́run mi kó fàánú yọ̀ǹda rẹ̀. Àmín Jésù. Lórúkọ Jésù ojú àdúrà ọ̀dẹ̀ ní tiẹ̀. Àmín. Happy birthday once again to Mr. Obanigba Nas. God bless you sir. Bẹ́ẹ̀ni mo mọ̀ bóyá torí àwẹ̀ tá à ń gbà ni mo ṣe rí kéèkì mi. Bẹ́ẹ̀ni ẹ má wọrí kó má jẹ́ pé ẹ má kọ̀ déédéé rí mi láàrin òru màá kọ̀ balẹ̀ gbàgẹ̀. Kì í ṣe yẹ wòlíì ló dé kò sí nǹkan mi tí mo fẹ́ wá gbà mo fẹ́ wá gba kéèkì mi ni. Bẹ́ẹ̀ni kéèkì birthday mi dẹ̀ ni. Lórúkọ Jésù ọ̀rọ̀ wa máa dayọ̀. From tomorrow by God's grace I will still announce it again. Tomorrow program then the first 3 days then that is going to be àti parí alẹ́ lónìí. So from tomorrow 22, 23, 24 títí da 25 by God's grace that 25 is going to be on Sunday. We are going to be meeting by 3 p.m. in the afternoon. Aago mẹ́ta lọ́sàn-án ẹ má fi ilẹ̀ sá ẹ má fi ṣeré don't worry I will bring it. God bless you Mr. Obanigba I will be expecting it. Then 3 p.m. especially that Sunday yẹn máa lágbára ó máa jẹ́ àyájọ́ ọjọ́ ìbí Babalọ́lá. Àwọn olóyìnbó a máa pè ní posthumous birthday. We will be celebrating the birth of Babalọ́lá that day. The funniest aspect ọjọ́ yẹn ni ọjọ́ yẹn náà bí Babalọ́lá ọjọ́ yẹn ni Babalọ́lá tún ṣe birthday wedding. He was born April 25th 1904 and he got wedded April 25th 1935 or thereabouts. Then so it's going to be a special day. The God that called him will work mightily that day. I want you to get yourself prepared. 3 p.m. Nigeria time. And this is the instruction of God. Olúwa sọ pé láti ọ̀la, Olúwa ní aago mẹ́ta. Olúwa ní kí gbogbo èèyàn wá oríṣi èso mẹ́ta tí a máa fi gbàdúrà. Oh my God. Oríṣi kí ni mo pè? Oríṣi èso mẹ́ta. Different 3 kind of fruit that we are going to pray together with. Everybody get it. O lè ra apple, you can buy orange and you can buy banana. O lè wo pé náà ṣe rí ni mo fẹ́ lọ mo fẹ́ ra àgbálùmọ́ ṣáà rí pé oríṣi èso mẹ́ta a máa kó pàdé Ọlọ́run ní dédé aago mẹ́ta ní ọ̀sán ọ̀la ẹ gbọ́ mi sà ọwọ́ ìkà tó sowọ́ lórí ọ̀rọ̀ rẹ àwọn tó tọwọ́ pọ̀ lórí ọ̀rọ̀ rẹ tó náà wọn ò ní jẹ́ kó o ṣe rere àṣẹ ni àmì ni kí wọ́n fi dá mi lóhùn iná kú iná máa tú wọn ká. Mẹ́ta ń ṣèjẹ́rìí láyé mẹ́ta ń ṣèjẹ́rìí lọ́run Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mọ́ àwọn náà la rí iṣẹ́ wọn láyé sà odidi ẹ̀mí mẹ́ta ló gbé èèyàn ró the body the spirit and the soul. Ẹ gbọ́ mi sà if these 3 compartments is not available the world can never be full. Èèyàn ò lè dúró tí mẹ́tẹ̀ẹ̀ta yóò bá dúró ohun mẹ́ta kan sọnù nínú ayé rẹ sà àánú fẹ́ dá padà
bẹ́ẹ̀ni ẹ gbọ́ mi sà mo gbàdúrà ìrànlọ́wọ́ tó máa dẹ́rù bá ẹ sà àánú tíran rẹ ò rí gbà rí ẹwẹ́ ni tó ṣàmì lórúkọ Jésù ó máa torí rẹ bẹ̀rẹ̀ ẹ pé èèyàn wọlé sà ẹ bá mi share rẹ ní 21 times bẹ́ẹ̀ ni káàdì ìjọ lọ yin Ọlọ́run lógo. God bless you. ẹ má gbàgbé 3 p.m. lọ́sàn-án ọ̀la la máa pàdé 3 p.m. That was what the Lord told me. We are going to meet from tomorrow. Tomorrow is Thursday, Friday, Saturday and Sunday. 3 p.m. Nigerian time, that's when we will meet. Ní aago mẹ́ta pẹ̀lú oríṣi èso mẹ́ta each day. After praying on it tomorrow, you are going to eat it immediately. Then a máa rí nǹkan tó náà máa ṣe láyé wa lọ́dún. Ó dá mi lójú ni pẹ̀lú agbára tí ń bẹ nínú ikú àti àjíǹde Jésù. Ó máa sọ̀rọ̀ ẹ̀rí lọ́dún. Mo láyé àti sọ fún yín gan during this program àwọn méjì mẹ́ta kan tí wọn ò níṣẹ́ tẹ́lẹ̀ Ọlọ́run ti pèsè iṣẹ́ fún wọn. And the Lord did not give them just an ordinary job. The Lord make them a manager. Ọlọ́run fi wọ́n ṣe lórí níbi tó ti bá yàn. Àmì ni kí wọ́n ṣe ìyanu tó máa sọ ẹ́ di ọ̀gá. Ìyanu òjijì tó máa sọ ẹ́ dẹni tó ń wárí fún. The miracle that will make people bow before you. Lórúkọ Jésù ìyanu yẹn locate yẹn. Mo dé Jerusalem ìlú ògo, ẹ̀mí mímọ́ ni wọ́n fi ọkọ̀ òfurufú wá. Mo dé Jerusalem ìlú ògo, ẹ̀mí mímọ́ ni wọ́n fi. Ẹ má gbàgbé ní ọ̀la aago mẹ́ta 3 p.m. Nigerian time, that's when we be available. 3 p.m. time tó ní wa ní abẹ̀rẹ̀ nìyẹn lọ́la 3 p.m. Nigerian time ní ọ̀la títí da Sunday, Thursday, Friday, Saturday and Sunday 3 p.m. Nigerian time pẹ̀lú oríṣi èso mẹ́ta tó fẹ́ each day. As you are coming online, ẹ bá mi share rẹ̀ ní 21 times. God bless you. Èní la máa parí àdúrà. God bless you. Èní la máa parí àdúrà sínú ìgbálẹ̀ yẹn. I'm coming again and I will still make the announcement again. We will be coming online from tomorrow 22 3 p.m. Nigerian time with 3 different kind of foods that you like. 3 p.m. Nigerian time America wọ́n máa wà bí ọwọ́ aago 9 àárọ̀. Bẹ́ẹ̀ni àwọn tó wà ní Belgium wọ́n máa wà ní ọwọ́ aago 4 ọ̀sán. Bẹ́ẹ̀ni. Share rẹ̀ ní 21 times kí àwọn èèyàn rẹ wọlé ṣá. Alágbára tó lóòní ṣe rere, alágbára tó mọ̀ọ́mọ̀ dá ọdún òòṣà, àmì tó lé ní kí wọ́n ṣe lórúkọ Jésù ọfà ikú bá. God bless you, ma. Àwọn kan ti dìde, wọ́n ti gbogbo mi bá mọ̀. Àwọn kan
ti dìtẹ̀ wọ́n ti gbogbo mi fáyà wọn. Èmi ológo rèé Olúwa gbogbo mi fún mi. Èmi ológo rèé Olúwa. Á dáa fún ẹ̀yin ṣẹ́ra yìí tí mo wò yìí ṣẹ́ra. God bless you. Ẹ tẹ́ ṣí ẹ̀rẹ̀ yìí. Àtàwọn tí ò tí ṣe àtàwọn tó máa padà ṣí ẹ̀rẹ̀. Gbogbo ẹni tó gbà àṣeyọrí rẹ lọ́wọ́ rẹ. Ẹni tó rí ọjọ́ iwájú rẹ tó lè wọ̀ ni o ò gbọ́dọ̀ débẹ̀. Tó rí ọjọ́ iwájú rẹ bó ti dáa tó lóòní débẹ̀. Àmì ni kí wọ́n ṣe o máa fi wọ́n ṣàtẹ̀gùn. Ẹ̀mú tó dé ní mọ́lẹ̀ tí kì í jẹ́ ká ní olóore. Ẹ̀mú atúniláṣírí. Ẹ̀gbọ́n atúniláṣírí. Ẹ jẹ́ kéèyàn kan ṣe àmì. Ogun tó ń tú ẹ láṣìírí ní gbogbo bí. Ẹ jẹ́ ń tún ọ̀rọ̀ yẹn sọ. Àwọn ogun kan wà á máa túyàn láṣìírí. Àìní á máa túyàn láṣìírí. Àìlọ́kọ á máa túyàn láṣìírí. Àìníyàwó á máa túyàn láṣìírí. Ó dàbí ìránṣẹ́ Ọlọ́run kan tó fẹ́ ṣe sẹ́mínà fáwọn onímárèjì ní ṣọ́ọ̀ṣì wa lọ́jọ́ kan. Àwọn alàgbà bá béèrè wọ́n ní ṣó ti níyàwó wọ́n ní kò tí ì níyàwó. Mo ń bọ̀ lórí ẹ̀. Kò sóhun kẹ́rì ò lè ṣe. Àròpín ní tọmọ ènìyàn kò sóhun kẹ́rì ò lè ṣe. Ẹ pé àwọn èèyàn wọlé sàmà. Yéè. Ènìyàn kò sóhun tẹ́rí ò lè ṣe. Á dá fún yín ẹ pé àwọn èèyàn ìwọ ló ṣí rẹ̀. Jẹ́ ó pé 21. Bẹ́ẹ̀ni invite 21 ènìyàn ṣí rẹ̀ lórí WhatsApp ẹ. Àròpín ní tọmọ ènìyàn kò sóhun tọ́lọ́run lè ṣe. Wọ́n bọ̀. Lórúkọ Jésù ayé rẹ kó ra àánú gbà. Ibi mo dé dúró ni mo ti fẹ́ lọ bẹ̀rẹ̀. Ẹ pe àwọn èèyàn wọlé sà. Share rẹ̀ ní 21 time. Ogun atúniláṣírí. Ogun atúniláṣírí. Kí ni mo pè é? Mo ní ogun kí ni? Ogun atúniláṣírí. Èèyàn kan bẹ̀rẹ̀ ó ní pé dádì ẹ̀ tí sọ̀rọ̀ yẹn tán. Mo ní èwo ń bẹ̀ ó ní tọ̀rọ̀ pásítọ̀ yín tẹ̀ sọ yìí. Ẹ sà, that man of God is vibrant in the word of God. Ó mọ ọ̀rọ̀ Ọlọ́run sà. Ṣùgbọ́n ogun atúniláṣírí wà ní ayé rẹ̀. They wanted to hold a marriage seminar because of the voice, the word of God that is indebted in him. Wọ́n ní ẹ̀sà ẹ bá wa pé Pastor Fẹ́mi kọ́ wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run, kọ́ bá ìyàwó, kọ́ bá ìdílé sọ̀rọ̀. Ọ̀wọ́n mọ ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, wọ́n mọ gbogbo ẹ̀. Ẹ̀sà ibẹ̀ làwọn alàgbà kan ti dìde. Alàgbà yẹn ní pé ẹ̀ ló sà, ṣé Pastor Fẹ́mi ti fẹ́ ìyàwó? Wọ́n ní kò tí ì fẹ́ ìyàwó. Ibo lẹni tí ò tí ì fẹ́ ìyàwó ṣe fẹ́ ní experience àti bá wa sọ̀rọ̀. Àwa tó fẹ́ bẹ́ bá sọ̀rọ̀ we are already spending 25 years in marriage, we are spending 30 years in marriage. Ẹni tí ò tí ní experience ọjọ́ kan ẹ wá ní kò tí ní experience ọdún kan ẹ wá ní kó wá máa bá àwa tá a ti ní 35 years experience ẹ lò ó máa sọ kò dùn ó dùn sọ kò dùn ṣe. Wọ́n ní pẹ́ sà ẹ lọ bá wa wẹ́lòmíì. Ogun yẹn tún láṣìírí. That battle make them silent. He was unable to speak. They did not call him for that program. Someone is hearing me. Gbogbo ogun tó ń tú ẹ láṣìírí mo sọ mo ní àìrọ́mọbí a máa tóbìnrin láṣìírí. Bẹ́ẹ̀ni àìlọ́kọ̀sà on marriage bẹ́ẹ̀ni marital failure a máa tú èèyàn láṣìírí. Ẹni ò bá lówó lọ́wọ́ if you don't have money your secret will be open because whenever they say we need 10,000 they will say please we know your own, go and sit down, we know you don't have money that you can offer. There is a battle that is exposing your secret, but I come against that battle in the name that is above every other name.
because you are typing amen and you are sharing this program 21 times, as you shout amen tonight, that battle is terminated in the name of Jesus. Money ogun yẹn fi ayé rẹ sí. Jọjá gbàdúrà ogun wo ló ń tú ayé mi láṣìírí. Ogun wo ló ń tú ayé mi láṣìírí. Pariwo Olúwa fi iná gbé mi. Olúwa fi iná gbé mi. Ẹ mọ̀ pé ogun tó ń túyàn láṣìírí á jẹ́ kéèyàn bímọ kò tún ní rówó tọ́mọ. Á jẹ́ kéèyàn kàwé, you will be educated and nothing is coming out of your education. Ẹni kàwé, you spend 4 years in school, you spend 5 years, ó lọ ṣe service, strike kún gbogbo ẹ̀ kún, at the end of the day ó ń ṣiṣẹ́ 17,800. Oh my God, are you going to pray at all? You have 5 children. None of them, all of them are educated, but none of them is having a job. Oh, mo kàn tú ẹ láṣìírí bọ̀ díẹ̀ nìyẹn. Wọ́n fẹ́ rẹ́rìn ẹlẹ́yà rẹ. They want to mock you. Oh my God, you spent 3 years in the first matrimonial home. You are in the second one now. You are about to live in the second one because that second matrimonial home is not favoring you. There is a battle that want to expose your secret. One nipe, don't you know that lady? This is the second or third husband she's getting married to. I'm sure of this. After she spent 2 years here, she will leave that place. That is the battle that is exposing your secret. I want you to pray. A battle that is exposing secret. It is going to be a battle that allow a man to be in the house. It's just, they call him daddy and nothing to show forth. Wọ́n pè ń daddy wa daddy báwo ni o ṣàlàfíà ni daddy tí ò lè fi 100 naira lẹ̀ fáwọn ọmọ. Ojúṣe rẹ̀ nínú ilé mọ́mì ló ń ṣe ẹ̀sà ogun yẹn ti tú bàbá láṣìírí. Ẹ̀kẹ́ ogun tó ń tú mi láṣìírí níbi gbogbo. Every battle exposing my secret. Every battle exposing my secret. Wàá máa pariwo jáde lára mi. Go out of my life by fire. Go out of my life by fire. Ogun wo ló ń tú ayé mi láṣìírí. Ogun wo ló ń tú ayé mi láṣìírí. Ogun tí ò jẹ́ kí n rí mú mi. Ogun tí ò jẹ́ kí n rí mú mi. Ogun tí ò jẹ́ kí inú mi dùn. Ogun tí ò jẹ́ kí inú mi dùn. Olúwa fi iná gbé jáde lára mi. Yọ sọ́dà dúrà bẹ́ẹ̀. Olúwa wá. Ẹgbẹ́ fi tara sọ̀rọ̀ àdúrà yìí. Ẹgbẹ́ fi tó Olúwa ní alọ́ lónìí. It was in this evening. The Lord said, let my people go to this passage of the Bible. Acts chapter number 12, verse 1 to 17. Mo ní Ọlọ́run, what is the topic? Only freedom prayer. Àdúrà òmìnira. Ṣùgbọ́n ẹjẹ́ àjọ ká tó lọ́bẹ̀. Ẹjẹ́ gbàdúrà. Ẹ sọ fọ́lọ́run, Olúwa gbà mí lọ́wọ́ ogun afiniṣẹ́lẹ́yà. Olúwa gbà mí lọ́wọ́ ogun afiniṣẹ́lẹ́yà. Ẹjọ́ ẹ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin tí yóò bá yé dáadáa, ẹ gẹ́ẹ̀tì ẹ o sà. The battle that make a mockery of my life. The battle that made me a subject of ridicule, that made me a subject of mockery. Hello, tó bá wà nínú ayé rẹ kò síbi tó dé yẹ̀yẹ́ ni. Ẹlẹ́ ogun afiniṣẹ́lẹ́yà kò jẹ́ kó dádì ò níyì mọ́ níwájú mọ́mì nínú ilé. Mọ́mì gan tó bá sọ̀rọ̀ láàrin ẹbí wọn ní pé jọ gbẹnu sàn. Oh my God, ogun afiniṣẹ́lẹ́yà á jẹ́ kóbìnrin wà nílé ọkọ 15-20 years kò rí nǹkan kan rere tọ́ka sí. Family ọkọ fẹ́ ṣènáwó ó ti débẹ̀ ó dídí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ méjì kù náwó ló ti wà ń bẹ̀ ó gbá finiṣẹ́lẹ́yà ní sà. Ẹ sọ fún mi kọ́ fẹ́ ṣe nǹkan nílé màmá ẹ ìdílé ọ̀nà bàbá ìyá yìí Esther Ajayi ọjọ́ 5 láti lọ jókòó bẹ̀ kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀. Ìyá Esther Ajayi kó wá ní pé àbí ìyàwó Sanwó-Olú ló máa ní pé no ilé àná mi wọ́n fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀ jẹ́ lọ jókòó bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kan ó gbá finiṣẹ́lẹ́yà ò sínú ayé rẹ̀ ẹni ó bá wà nínú ayé rẹ̀ ló máa jókòó burúkú sà. Ẹjọ́ ẹ kẹ́yìn ọmọ Ọlọ́run Olúwa gbà mí lọ́wọ́ ogun afiniṣẹ́lẹ́yà. Olúwa gbà mí lọ́wọ́ ogun afiniṣẹ́lẹ́yà. Ẹ mọ̀ pé ogun afiniṣẹ́lẹ́yà ló ṣe ìránṣẹ́ Ọlọ́run tí mo sọ fún yín pé wọ́n fún ní mọ́tò wọ́n dẹ̀ wá ọ̀sẹ̀ kan the man they gave him a new car nothing was wrong with the car they gave him he drove it for one week péré mọ́tò dẹ̀ ní ó ní
fault sórí odó and they spent all the money títí different mechanic got there and guess what odidi ọdún kan wọn rí mọ́tò ṣe ọjọ́ tí wọ́n ta mọ́tò the day they sold the car giving it to they have changed the ownership and every other thing and the person that bought it immediately in the presence of that baba wọ́n dey start mọ́tò dey start sa. Ogun afiniṣẹ́lẹ́yà tó nípa ẹ̀fílẹ̀ bàbá ò lè lo mọ́tò sá àwọn wo ló lo mọ́tò ríran wọn ogun afiniṣẹ́lẹ́yà mọ́ mi ǹjẹ́ jẹ́ mọ̀ pé á jẹ́ kéèyàn bímọ ìnira ló fi tọ́mọ oh my God ẹ wá wo ibi tó léwu sí ìnira ó fi ìnira tọ́mọ wọn ò tún jẹ́ kí àwọn ọmọ yẹn fi ìnira dìde wọn ò jẹ́ kó fi rọrùn dìde gbogbo ìgbésí ayé àwọn ọmọ náà ìnira náà tó fi ń ṣe mo mọ̀ ìyá kan ó bí ọmọbìnrin mẹ́ta bàbá ti kú tipẹ́ ṣùgbọ́n ó bí ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta UCH Ìbàdàn ìyá ìwà she is a gynecologist all the 3 children are medical doctors gynecologist wà lára wọn ǹjẹ́ jẹ́ mọ̀ pé ogun afiniṣẹ́lẹ́yà tún bá àwọn ọmọdé yìí kò sí kankan tó lọ́kọ lórí 37 35 32 àwọn mẹ́tẹ̀ẹ̀ta esma wọn ò nọ́kọ o wọ́n dẹ̀ lówó lọ́wọ́ wọ́n ní mọ́tò wọ́n ní gbogbo ẹ̀ ogun afiniṣẹ́lẹ́yà wà nú ayé wọn esma má tọ́ra ẹ̀ ogun afiniṣẹ́lẹ́yà wà nú ayé tiẹ̀ náà mo fẹ́ kó o fi tara sọ̀rọ̀ sà ẹ ké pẹ̀lú ìtara ogun afiniṣẹ́lẹ́yà lára mi. ogun afiniṣẹ́lẹ́yà lára mi. wọ́n máa pariwo iná olúwa gbé jáde. iná olúwa gbé jáde. owó ti sọ̀rọ̀ ogun afiniṣẹ́lẹ́yà lára mi. ogun afiniṣẹ́lẹ́yà lára mi. every battle of mockery in my life. every battle of mockery in my life. go out by fire. go out by fire. bẹ́ẹ̀ni ẹni tó ti 35 oh my God àná ọmọbìnrin kan ṣe mí she's already going to ọdún yìí á pé 36 ètì lọ́kọ mo dẹ̀ tún sọ fún pé àánú àdúrà tó ń gbà ó ṣe mí ó lálàá bà mí kan mo ní nǹkan báyìí lolúwa ní o ṣe kan ó ní òun ò lè gbàwẹ̀ inú òun ṣe bákan mo kò di dandan kó o gbà náà bẹ́ẹ̀ ta nìkan wà lára ẹ̀ ọjọ́ tó o bá máa bọ́ lọ́wọ́ ogun iyì ẹ ló gbọ́dọ̀ kọ́kọ́ ṣí. If anybody is going to be free from battles of life, number one, your wisdom must be open. Any year ọba ṣí ò lè bọ́ lọ́wọ́ ogun. Àwọn Yorùbá ní ọjọ́ tí wèrè bá mọ̀ kóun ya wèrè kí ló ṣe ọjọ́ yẹn ló sàn bí ò bá tí mọ̀ ẹ́sà kò tí gbádùn mo fẹ́ kó o ké pẹ̀lú ìtara bẹ́ẹ̀ ni ogun afiniṣẹ́lẹ́yà tó fàyè mi ṣe bùgbé ó jókòó sáyé rẹ láti January dàsí kí ló tí ì rí gbà ìrànlọ́wọ́ èlò lórí ogun afiniṣẹ́lẹ̀ á jẹ́ káwọn èèyàn wàá máa gbọ́ pé wọ́n fáwọn èèyàn nílé wàá máa gbọ́ ẹ̀sìnmá ẹ̀wọ̀ olúwa ṣe ogun afiniṣẹ́lẹ̀ á jẹ́ kéèyàn máa fetí gbọ́ ìyanu òun ò ní rí ìrírí ìyanu. You will always hear that people are experiencing miracle. Ogun afiniṣẹ́lẹ́yà the battle of mockery will never allow you to experience a miracle of a day. Ìrànlọ́wọ́ èlò lórí ìgbà ìrànwọ́ 10,000 naira ìrànlọ́wọ́ 10,000 lórí ìgbà bùkátà 100 million dẹ̀ wà nílẹ̀. Ẹ̀sìnmá ẹni ìrànlọ́wọ́ 10,000 bá tó jẹ gbèsè 200,000 gbèsè á ní pé báwo ló ṣe jẹ gbèsè 200,000 ó fẹ́ sanwó ilé ó fẹ́ sanwó PSP gbogbo gbèsè tó wà lẹ̀ tí wọ́n 200,000 ó dẹ̀ rí ìrànlọ́wọ́ wọ́n wá fún lọ́wọ́ wọ́n ṣàánú wọ́n fún ní 10,000 ó padà dé ṣọ́ọ̀ṣì ó padà ń tè dúpẹ́ pẹ́ jọba mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ ni mo rí ìrànlọ́wọ́ 10,000 àyànmọ́ ṣàìsàn ni ẹ jẹjẹ pariwo àdúrà ẹ pe àwọn èèyàn wọlé èèyàn Ọlọ́run ẹ share rẹ̀ ní 21 times ẹ pe Jésù sá ẹ ké ẹ sọ fún Ọlọ́run ogun afiniṣẹ́lẹ́yà tó fàyè mi ṣe bùgbé. ogun afiniṣẹ́lẹ́yà tó fàyè mi ṣe bùgbé. obìnrin yà máa pariwo jáde lára mi. jáde lára mi. ogun afiniṣẹ́lẹ́yà á ní kẹ́ fílẹ̀ ọmọlé yìí àmọ̀ràn wọn ìbànújẹ́ ni kéèyàn bímọ 5 kó obìnrin 3 ọkùnrin 2 kò dẹ̀ sí tó ní obìnrin ò lọ́kọ ìyí ọkọ ọkùnrin náà ìyàwó ò dúró nílé ẹ̀. Oh my God ẹ mọ̀ pé ogun afiniṣẹ́lẹ́yà ló jókòó sínú ayé Hannah for so many years the woman was barren. Oh my God ogun afiniṣẹ́lẹ́yà ó jókòó wọn náà oh my God kò sí báyìí fẹ́ ìpàdé pé ẹjọ́ à ń retí àwọn tó ti bímọ o ìpàdé wà fáwọn tó ti bímọ ẹni ò tí ì rọmọ bí ò lè débẹ̀ ẹjọ́ bẹ́ẹ̀ ni ẹjẹ́ àfitara sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run ẹjẹ́ ẹjẹ́ àgbàdo àyè dáadáa ogun afiniṣẹ́lẹ́yà láyé mi. ogun afiniṣẹ́lẹ́yà láyé mi. wàá máa pariwo iná Olúwa gbé jáde. iná Olúwa gbé jáde. ogun afiniṣẹ́lẹ́yà láyé mi. ogun afiniṣẹ́lẹ́yà láyé mi. Olúwa fi iná Olúwa gbé jáde. aṣọ́rò ogun afiniṣẹ́lẹ́yà láyé Olúwa
Olúwa gbé jáde pẹ̀lú ọwọ́ iná. Ayé o, káyé máa sọ lọ. Iná Olúwa gbé jáde lọ́wọ́ àmì. Bàbá mi o. Iná gbé jáde, iná gbé jáde. Arúgbó ọjọ́ bá mi gbé jáde. Arúgbó ọjọ́ fi lọ gbé jáde lọ́wọ́ àmì. Ẹ̀fẹ̀ náà gbé jáde lọ́wọ́ àmì sọ. Iná gbé jáde. Ṣàmì Jésù Olúwa wa. Agbára rẹ̀ ká o. Orin àná nìyẹn o. Ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi. Agbára rẹ̀ ká o yá. Agbára rẹ̀ ká. Ipá rẹ̀ ká o. Gbogbo ogun tó ń gbomijé lójú mi. Agbára rẹ̀ ká. Bẹ́ẹ̀ni, àdúrà òmìnira. Act of Apostle chapter 12 from verse 1 to 17. Bẹ́ẹ̀ ni wàá kà. Mo gbàdúrà fẹ́nìkan tó ṣe àmì. Ìwọ tó táìpù àmì dà. Ìwọ tó fi tara ṣàmì dà. Ìwọ tó ń bá mi ṣe program yìí, á máa dẹ̀dá fún ẹ o. Mo gbàdúrà àtiwọ́ tó máa padà ṣe àtiwọ́ tó ti ṣe rẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa. Ogun tó ń fi ayé rẹ ṣẹlẹ́yà. Ogun tó ní ẹ fílẹ̀ ibi tí bàbá rẹ dé ló máa dé. Ogun tó ní ìyá rẹ ò ṣe rere kí ìwọ ọmọ náà fẹ́ fàṣeyọrí ṣe. Tó o bá ṣe àmì tó le, ogun yẹn fa ayé rẹ ṣẹlẹ̀. Mo ní lórúkọ Jésù, ogun yẹn fayé rẹ sílẹ̀. Ogun tó ń júwe ọ̀nà fún ẹ. Wọ́n ní pé ọ̀nà táwọn òbí rẹ tọ̀ rèé. Ọ̀nà wo náà tọ̀? Ọ̀nà failure. The battle that is telling you that this is the line, this is the storyline of your family. The storyline of your family, they don't succeed. The storyline of your family, they don't go beyond the limit of their parents. The storyline of their family, they used to succeed in the beginning, but later they will become poor again. Every evil storyline about your life, that your life is following according to it. I prophesy tonight, as you shout amen, that storyline is terminated. Amen. Money, that storyline is terminated. Amen. Evil storyline against your life and your husband and your family at large. I prophesy tonight, that storyline is terminated. Amen. Money, evil storyline is terminated. Amen. Money, ìtàn ilé yín tí ò dáa yẹn, tí ayé rẹ̀ ń bá lọ díẹ̀díẹ̀ báyìí. Lórúkọ Jésù, Ọlọ́run yí tiẹ̀ padà. Gbàgbà sọ pé Olúwa yí tèmi padà. Olúwa yí tèmi padà. Àwọn obìnrin yẹn bó ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kí láìdé òyìnbó kan tá à ń sọ Lord change my own story. Olúwa yí ìtàn tèmi padà. Olúwa yí ìtàn tèmi padà. Olúwa ṣe kí ni sà? Olúwa yí ìtàn tèmi padà. Ìtàn kan lọ nílé ilé Jákọ́ọ̀bù. Àwọn àkọ́bí bẹ̀ ń ṣe rere. Ẹ gbọ́ mi sà. The Bible said Jacob said he gathered all his 12 children. He said, okay, listen and listen good. Reuben, thou art my firstborn, my might, my power and my everything, but unstable as water. Listen to the word of God. You will never prosper. Ẹ gbọ́ èdè tó fi ó ní gbọ́ ọ̀gá ó lè tayọ o. Àwọn ọmọlé wọn ń tayọ, àkọ́bílé wọn máa ń ṣerú ni. Ó nítorí kínìdí ìwọ ti bà kété bàbá rẹ jẹ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo àwọn ọmọ Rúbẹ́nì, they follow the storyline of their father. Ẹ̀sà ẹnìkan ṣàmì ẹ̀gún tó wà níran rẹ tí ò mọ bẹ̀rẹ̀ rẹ̀ sá. Every cause in your generation that you don't know the pain point, you don't know the starting, you don't know the foundation, but you met yourself in that cause because you are shouting amen. And you can share this program for just 21 people. I prophesy every cause that you know that you don't know the foundation, but you are a partaker of that cause today. By the power that raised Jesus Christ from the dead, I speak as God's prophet. That cause over your life is terminated. I said that cause over your life is terminated.
I said that curse over your life is terminated. Káríwọ̀ ọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí Olúwa yí ìtàn tèmi padà. Olúwa yí ìtàn tèmi padà. Ẹ yí ìtàn tèmi padà. Ẹ yí ìtàn tèmi padà. Lord, change my story. Lord, change my story. Change my story. Change my story. Every unpleasant story of my life. Every unpleasant story of my life. Use your sudden miracle to terminate it. Use your sudden miracle to terminate it. Use your miracle to terminate unpleasant story. Use your miracle to terminate unpleasant story. Bó o ti sọ sàmì lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí. Àdúrà kí mo pè é. Prayer of freedom. Freedom of prayer. Àdúrà òmìnira. Ẹ ṣà ẹni bá máa bọ́ freedom lónídìí o. Ẹni bọ́ orí ìtúsílẹ̀ gbà ni o. Ẹni ṣe rere òmìnira lórí gbà. Èmi ò mọ ibi tí ayé dì ẹ́ mọ́ sà. Àmì ni kí wọ́n ṣe o máa lómìnira. Ẹ mọ̀ pé 1960 kí náà fún wa Nàìjíríà. Independent òmìnira bẹ́ẹ̀ ni. Ẹ ṣà ìwọ náà ó gbòmìnira Nàìjíríà ṣùgbọ́n wọn ò jẹ́ gbòmìnira lọ́wọ́ ẹ̀gbìn ìdílé. Ó gbòmìnira lóòótọ́ ẹlòmíì sà mọ́mì obìnrin mi gbòmìnira lé bàbá tiẹ̀ ṣùgbọ́n ó tún wọlé ọkọ ọ̀ràn kò rán kò mí ṣé ó gbòmìnira nìyẹn. She got, oh my God, she was free from their parent home. The woman was free from their parent home, but she got married to a man that will torment their life. Oh my God, ọkùnrin mi náà ló fúnra rẹ̀ náà lórí oh no, this is the love of my life, the sugar in my tea lórí irọ́ ṣùgbọ́n nígbà tí yẹn máa padà wọlé nǹkan ó di ọyún nínú egun the thorn in the flesh bẹ́ẹ̀ ó gbòmìnira lé bàbá rẹ̀ ṣùgbọ́n obìnrin àjòjì wọlé rẹ̀ sà kò jẹ́ kó rómìnira gbà gbogbo bí tó ti rí ìnira sà in any area you are experiencing hardship I come against that hardship by the power in the blood of Jesus Christ tó o bá ṣàmì ó yá ó dópin lónìí pariwo ọ̀rọ̀ pé ìnira mi dópin. Ìnira mi dópin. Tó o bá táìpù ẹ̀ á dẹ̀ dá fún ẹ̀ gan o sà táìpù ọ̀rọ̀ yẹn pé my hardship is over. My hardship is over. Sọ pé ìnira mi dópin. Ìnira mi dópin. Ìnira tèmi dópin. Ìnira tèmi dópin. Ìnira yà mi dópin. Ìnira yà mi dópin. Obìnrin pariwo ìnira ọkọ mi dópin. Ìnira ọkọ mi dópin. Mo máa bí ọmọ tó máa pariwo torí àwọn ọmọ ológo tó bí pariwo ìnira àwọn ọmọ mi dópin. Ìnira àwọn ọmọ mi dópin. My hardship is over. My hardship is over. My hardship is over. My hardship is over. Today is the end of my sorrow. Today is the end of my sorrow. Sọ pé mi ò ní ìrìnà mọ́ o. Mi ò ní ìrìnà mọ́. Mi ò ní ìrírí ìnira mọ́. Mi ò ní ìrírí ìnira mọ́. Ẹ̀sà kí ló túmọ̀ sí? Tí a bá kí ló túmọ̀ kí ni àdúrà òmìnira pè? Number one, what does it mean? Bẹ́ẹ̀ni, àdúrà òmìnira that number one, it means deliverance from the power. Deliverance from above that set you free by fire. Ìtúsílẹ̀ látòkè wá tó máa tú ẹ lẹ̀ pẹ̀lú iná. Ẹ já sọ̀rọ̀, ayé mi nílò ìtúsílẹ̀. Ayé mi nílò ìtúsílẹ̀. My life needs deliverance. My life needs deliverance. Ẹ̀sà, ó nídìí rẹ̀. Yes, sir. Àbó nídìí ẹ̀. Mo nídìí ẹ̀. Hello, ẹ̀sà tí n bá ní pé ó kà fẹ́ ṣiṣẹ́ fÓlúwa, bá bá ní aṣọ̀rọ̀ sìn, tó bá ní aṣọ ọ̀nà normal day, pé bá ṣe ń gbàdúrà látọ̀nà wọn, ó yẹ ká máa fúrúgbìn. Ẹ̀sà tí bá ní afúrúgbìn 1,000 èèyàn, ta ló máa mú jáde níbí? Oh my God. Torí pé wọ́n jẹ́ kó máa experience hardship ní ìṣúná owó rẹ̀. But when deliverance comes, ẹ̀sà, there will be way where there is no way. Ẹ mọ̀ pé àná sọ pé tí àánú bá dé a máa ń dà kó lọ padà. Màmá kan pè mí, she's online now. Ó làlá bà mí ó ní àtọ́dún táwọn ti ń làlá irú ẹ̀ àwọn ò jánà rí ṣùgbọ́n lẹ́yìn àdúrà àná táwọn máa sùn ẹ̀sà wọ́n jánà kì í dẹ́ ṣe pé wọ́n tún jánà ni wọ́n tún sọ fún wọn pé màmá ó lọ gbé ẹrù rẹ̀ ńbẹ̀ yẹn ẹrù yẹn ti wà ńbẹ̀ ó ní àwọn dẹ̀ rí pé ìmọ́lẹ̀ dé àwọn rí ẹrù yẹn gbé mo ní màmá ẹ jọ ẹ ti wà lára àwọn tó ti bọ́nu program mo sọ fún yín pé àwọn kan ń wáṣẹ́ Ọlọ́run ti lànà iṣẹ́ fáwọn èèyàn méjì during this program then nínú program tá a bẹ̀rẹ̀ iṣẹ́ wọn not just ordinary job bẹ́ẹ̀ ni Ọlọ́run tún fún wọn ṣe manager níbi tó ti ríṣẹ́ wọ́n bá yàn ń bẹ̀ wọ́n dẹ̀ ṣe interview fún wọn wọ́n dẹ̀ di ọ̀gá lórí àwọn tó bá ń bẹ̀ mọ́ gbàdúrà ìyanu tó máa fi lé àwọn kan bá I don't know who is the owner of that prayer. The miracle that will make you catch up with some people. Not only catching up with them, that will make you leave them alone. Wàá tún fi wọ́n sílẹ̀. Bíbélì sọ pé ọ̀gá yẹn bẹ̀rẹ̀ pé Olúwa ṣe ká lépa the Lord said you can go. You will capture, you will recover. Not just that you will capture alone. You will recover everything they have taken from you. Àánú ìwọ ni kò ṣàmìta. Mọ́mí yìí ṣe àmì tó le. Ìyanu tó máa fi bá àwọn tó ti fi ẹ́ lẹ̀. Tọ́lọ́run bá lè
ṣe nínú platform yìí láàrin 21 days tá a bẹ̀rẹ̀ program ẹni yá ọjọ́ Monday lórí ìsúnmùṣẹ́ bẹ́ẹ̀ ni mo sọ pẹ̀lú àṣẹ Olúwa ìyanu tó fi máa bá àwọn kan tó máa tún padà fi wọ́n lẹ̀ tí wọ́n ní báwo ló ṣe ṣe ó ti ṣoògùn níṣẹ́ ìgbà wo ló débi iṣẹ́ tó ti sáré sọ di manager àmì ló dání kó ṣe o lórúkọ Jésù ìyanu yẹn jáde. I said number one, a prayer of freedom. What does it mean? Prayer of freedom means number one, deliverance from above that sets you free by fire. Number two, what does it mean? What does the prayer of freedom mean? Number two, power of prayer that sets you free from every works of darkness. Agbára àdúà tí máa ń túyàn lẹ̀ lọ́wọ́ iṣẹ́ òkùnkùn gbogbo á dá fún yín bó ti wọlé yẹn jọba mi share program yìí. Oh my God, àwọn tó ti share program yìí ò tiẹ̀ tí ì pọ̀ rárá ẹ share rẹ̀ ní 21 times ẹ pe àwọn èèyàn wọlé sà bá dájọ́ gbàdúrà iṣẹ́ òkùnkùn lára mi. Iṣẹ́ òkùnkùn lára mi. Ó yá iná bọ́ọ̀lù mi kò bàjẹ́. Iná bọ́ọ̀lù mi kò bàjẹ́. Every works of darkness in my life. Every work of darkness in my life. Every work of darkness in the life of my family. Every work of darkness in the life of my family. Every work of darkness in the life of in the life of my children. Every work of darkness in the life of my children. Every work of darkness in my finances. Every work of darkness in my finances. Fire of the Lord consume them. Fire of the Lord consume them. Iná Olúwa bàjẹ́ o. Iná Olúwa bàjẹ́. Gbogbo iṣẹ́ òkùnkùn lára mi ẹnìkan ṣàmì tó ní iṣẹ́ òkùnkùn lára rẹ tó máa tó ń jẹ́ kó o ṣerú ẹni tí ò lóko tó ẹ ẹnìkan ni ó fi tara àmì mẹ́ta fáyà mẹ́ta ni o the work of darkness in your life that is making you a subordinate under the person that does not have glory like you. Iṣẹ́ òkùnkùn lára rẹ mọ́mì iṣẹ́ òkùnkùn lára rẹ sà ìbànújẹ́ ńlá ni fún tíṣà bẹ́ẹ̀ ni at the end of the term bó dẹ̀ jẹ́ mọ́ǹtì ni ọ̀gá iléeṣẹ́ rí 5 million wọ́n fún wọn ní 22,000 naira lóṣù ẹ̀sà 22,000 táàmù mélòó náà oṣù mélòó náà lò táàmù kan ẹ̀sẹ̀ 22,000 lánàá mẹ́ta ó jẹ́ lò 66,000 ẹ̀sà lódìdí oṣù mẹ́ta ọ̀gá iléeṣẹ́ rẹ̀ ti rí 5 million àìsàn tó bá dẹ̀ máa béèrè ta ló lọ́pọlọ jù níléeṣẹ́ ìwọ ló lọ́pọlọ jù ìwọ ló fún ọ láìdí àwọn ẹ̀ṣẹ̀ máa ṣe wáyẹ̀kì ìwọ ló gbá ìdí ilé wa ìwọ ló gbé gbá wa ìwọ ló fún ọ láìdí ní company èlò náà fún ẹ àìdíà tiẹ̀ dowó fún wọn bọ̀ lónìí ìwọ wọn recognize tiẹ̀ mo sọ pẹ̀lú àṣẹ Olúwa sà àmì tó lé ní kó ṣe iṣẹ́ òkùnkùn tó ń jẹ́ o máa ṣerú lábẹ́ ẹni tí ò lógo tó ẹ tó o bá ṣàmì mẹ́ta fáyà mẹ́ta ó yá iṣẹ́ yẹn bàjẹ́. Fire! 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 Number 3, the prayer of freedom. Number 3 things that it means freedom from slavery. Oh my God. Ẹ pé àwọn èèyàn wọlé sà. Freedom from what? Slavery. Freedom from slavery. When, oh my God, oh my God, let me tell you, if you are not free, you are enslaved. Yes, sir. Some people are not financially free, sir. They are enslaved. Yes, sir. Oh my God. Some people, they are not marital free. They are enslaved. And you that you are supposed to forget that you have given birth, you are still looking unto the Lord for husband, for the will of God. Such a person is enslaved. Oh my God. A man that cannot take care of the home, that man is enslaved. I want you to pray. Every garment of slavery upon me. Every garment of slavery upon me. Oh Lord, tear it by fire. Oh Lord, tear it by fire. Aṣọ ẹrú lọ́rùn mi. Aṣọ ẹrú lọ́rùn mi. Mo ti sọ̀rọ̀ yẹn rí mi ò bóyá bíbá yìí ni. Mo ń gbàdúrà fáwọn kan. I was praying that day. And the Lord showed me that big revelation. I saw that man from the head to his toe. Aṣọ ẹ̀kú eégún ló wà lọ́rùn rẹ̀. Ẹnì kejì bẹ́ẹ̀ ni aṣọ ẹ̀bí aṣọ mẹkáníìkì. Mo ní ẹ̀sà ṣé o lè rí aṣọ tí mo rí lọ́rùn ẹ̀ kò sí irú olóore tó fẹ́ dọ́dọ̀ rẹ̀ gbogbo wọn máa sá fún ẹni. Ẹ̀sà ǹjẹ́ jẹ́ mọ̀ pé aṣọ gidi lẹ́nu yẹn wọ̀ wá ṣọ́ọ̀ṣì. Aṣọ kí mo pè é? Aṣọ gidi. The person was putting on a good cloth. He put that good cloth down to church. But that because there was a garment that covered him. I want you to pray.
ẹ fi tara pariwo àdúrà ẹ sọ fún Ọlọ́run gbogbo aṣọ tó bo ògo ayé mi mọ́lẹ̀. Gbogbo aṣọ tó bo ògo ayé mi mọ́lẹ̀. wàá máa pẹ́ ó yá iná bọ́ lára mi. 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 Every garment of darkness upon my life. Every garment of darkness upon my life. Be terminated by fire. Be terminated by In the name of Jesus Christ. I don't want to know the number of years that garment have been upon you. I was then the Lord told me that was when they gave your mother a cloth. They gave your mother that cloth in exchange of your own garment of glory. The day your mother put on that cloth on you, that was the day that garment of glory was taken off, and that garment of failure entered you. Esma, I want you to tell me, can you tell me the number of clothes your mother was given on the day of your naming? No. Oh my God. Ibi táwọn mo sọ fún yẹn mo ní ẹ máa ṣọ́ra o ó léwu ẹ̀bùn léwu sà. Oh my God, ẹ jẹ́ sàmì ẹ̀bùn tó gbà tó mú ògo kúrò lára rẹ̀. Every gift your mother, your parents collected that take away your glory, I prophesy the work of that gift today and it's still functioning in your life. As you shout amen, that work is terminated. Amen. Ẹ̀bùn léwu sà. Especially àwọn ìránṣẹ́ lọ́wọ́ mo ti rí ìránṣẹ́ lọ́wọ́ tó sọ pé wọ́n fún òun ní 1,000 ó dẹ̀ dínà 500,000 lódìdí oṣù mẹ́ta. Àwọn ìdámẹ́wàá tó ṣọ̀tẹ́ pé tó bá máa kọjọ at the end of the month ó máa rí 5,000 mama 1,000 naira 1,000 naira gift ó dẹ̀ dínà mọ́ ọ̀rẹ́ 500,000 yẹn fún òdìdí oṣù mẹ́ta. Ọjọ́ tí àṣírí tú ló mọ̀ ọjọ́ tí ibi tó ti ń gbàdúrà lọ́lúwa sọ pé ọ̀gá you took they gave you a seed an offering hello. Just 1,000 naira. The day you collected that 1,000 naira, that was the end of that. That was the one that closed the door of bigger offering. Mommy, you too, you have collected a gift you don't know. The day you collected that gift, that was the end of every progress in your life. I know most shock pẹ̀lú àṣẹ Olódùmarè. Gbogbo ẹ̀bùn tó gbà sá. Gbogbo ẹ̀bùn tó gbà láìmọ̀. Every gift you collected unknowingly, the gift that came from the coven of darkness that have been used to block the way of progress in your life. The work of that gift in your life, today, as you shout one amen and fire, it is terminated in the name of fire. Who are those that need deliverance? Who are those that need the prayer of freedom? Number one, if you are experiencing long time stagnation. Those that need the prayer of freedom. Number one, when you are experiencing long time stagnation. What some people are doing freely, when it's about your own turn, you always struggle. You are struggling. You are what? You are struggling. You are always struggling to do your own. Then you need the prayer of freedom. Number two, who are those that need the prayer of freedom? Number two, those that are having one sickness or the other. You are suffering from one what? One sickness. Every sickness that have been taking money from you, and you have been using different kind of drugs, and yet the system still persists. By the Bible says, by his stripes we are healed. In as much as the word of God, from every kind of sicknesses, from every form of ailment that you have been spending and overspending and yet it is still working against your life, by the power that raised Jesus Christ from the dead, as you shout amen, that sickness is terminated. Amen. I say that sickness is terminated. Amen. Number three, people that need the prayer of freedom, when you are experiencing barrenness, marital failure, unrest in their homes. You are experiencing what? Barrenness. Yes, sir.
It is not those that are looking unto the Lord for the fruit of the womb that is only barren. Hello. When what you are supposed to do at the right time that you are not doing it, hello, you are barren. Ẹni ò lọ́kọ barren. She is marital barrenness nìyẹn. Ẹ̀sà, ẹni ò lówó lọ́wọ́ is financially barren. Oh my God. Oh my God. Ẹni àwọn ọmọ rẹ̀ ò ṣoríire. Ẹni àwọn ọmọ rẹ̀ struggle. That is struggling barrenness. I don't know the kind of barrenness you are experiencing. Àwọn ẹni ẹ̀sà, let me tell you, ẹni ọjà rẹ̀ ò lọ déédéé, you are experiencing setback barrenness in your place of work. Ẹni ò níṣẹ́ gidi lọ́wọ́, the work you are doing is just putting food on your table. It cannot provide for your future. Ẹ̀sà, you are barren. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ oúnjẹ ni, owó oúnjẹ ni, you are just, owó tó ń rí bẹ́ẹ̀ is just the food of money alone. Ẹ̀sà, you are barren. Bẹ́ẹ̀ni, owó kó ṣàkébí má ti pa. Kọ́ ní pé ẹ̀sà kí ní sìn pé ẹ̀sà I just need some people bẹ́ẹ̀ni because we are proposing we are open for a place that want to go and start a ministry now bẹ́ẹ̀ni kí wá ní pé ẹjọ́ I need some people that can help me with ilẹ̀ ẹbẹ̀ yẹn o wọ́n ní tàbá máa release yẹn o we need 300,000 bóyá afẹ́ kan igi síbi afẹ́ ṣe gbá pé gbogbo ẹ̀ṣà ká máa rí bí 500,000 to 600,000 bí bá ní ṣe mo lè rí èèyàn mẹ́fà tó lè help me pẹ̀lú 100,000 ẹni ó máa ń wọ́n ẹlòmíì because their job is barren they will not be able to provide. Ẹ wá wo bí tó léwu sí those that are willing to offer they are the one the enemy always stagnate. Those that are willing to offer that they are ready to give to God they are the one that the enemy will will attack their finances. You are not going anywhere. Kò síbi tó lọ. Mo gbàdúrà fún ẹ sá. In any area of your life that you are experiencing barrenness, the God of surplus, the God of my fathers, as you shout amen today, that barrenness is terminated in the name of Jesus. Amen. Financial barrenness is terminated. Amen. Marital barrenness is terminated. Amen. Oh my God. Children barrenness, child barrenness in your life, it is terminated. Amen. And every form of barrenness in your life, by the power that raised Jesus Christ from the dead, as you shout amen, that barrenness is terminated. Amen. I say barrenness is terminated. Amen. Shout that word. Every form of barrenness. Every form of barrenness. You are terminated. You are terminated. What to go sort here? Every form of barrenness. Every form of barrenness. Hear the word of God. Hear the word of God. You are terminated. You are terminated. You are terminated. You are terminated. By the power in the name of Jesus. By the power in the name of Jesus. You are terminated. By you are terminated. Number 4. Those who need prayer of freedom. Number 4. Those that experiences evil dreams. Tó bá ti sùn kó má ti sùn ni àlá burúkú ni. Kó má ti sùn ni kò sí sinmi. They are all, oh my God. Every day is nightmare. The funniest aspect, if they sleep for 5 minutes, they will have that bad dream. They will meet themselves in their old school. They will meet themselves in their father's village. They will meet themselves where they have lived before. They will meet themselves where they have worked before. They will meet themselves in the farm. They will cultivate, sweat. Guess what? They will sweat that sweat all over to the place to the real world. Oh my God. Àwọn ẹlòmíì wọ́n dẹ̀ rí pé àwọn wá ọ̀nà bí màmá tọ́lọ́run lànà fún yẹn then they will look for a way throughout till they wake up they will not find a way. Every evil dream that is holding you down gbogbo àlá òkùnkùn tó dá ayé rẹ dúró àmì kan dà fáyà kan pẹ̀lú rẹ lórúkọ Jésù ó yá iná ká kúrò. Amen. Fire. Every evil dreams that is holding your life stagnant gbogbo àlá òkùnkùn tó máa ń lásà bẹ́ẹ̀ ni tí kì í jẹ́ kí o lọ wájú mọ́ tí kì í jẹ́ o ṣe rere bọ̀rọ̀ lónìí ni tó o bá ṣàmì iná gbé mi. Amen. Mo ní iná gbé mi. Amen. Mo ní iná gbé mi. Amen. Láyé rẹ iná gbé àlá. Amen. Àrí ẹ̀yin kan máa lálàá bá mi lórí ẹ bẹ́ẹ̀ ni wàá rí ọwọ́ agbára yẹn sà eré ló máa pè mo tún sọ every evil dream that is always coming your way. Every evil dreams that the enemy are always using to take away your miracle. Oh, lára àwọn ọmọ mi, that lady is online now. When she was barren, tó bá ti kù ọjọ́ márùn-ún, bẹ́ẹ̀ ni kó rí period rẹ̀ lójú ayé sà. Lẹ́sẹ̀kẹsẹ̀ in her dream she will see blood. If she saw blood in the dream, she will see blood physically.
That was what the enemy have been using to stop her from getting pregnant. But when prayer got to an extent, that dream was cancelled. And guess what? The following month she conceived. She's presently online. She's watching us now. I prophesy. Every evil dream that is delaying your progress. Gbogbo àlá òkùnkùn tí ò jẹ́ kó lọ wájú. Àlá tó bá ti lá tó máa ń yí ire sọnù lójú ayé. Every evil dream that whenever you have that dream is going to terminate your physical miracle. As you shout the loudest amen and type that amen and share this program 7 times again, I prophesy that evil dream is terminated today. Amen. I said that evil dream is terminated today. Amen. That evil dream is terminated today. Amen. Ẹ ṣá kí wá ní ọ̀nà àbáyọ of ẹbọ lọ́wọ́. Let me tell you, there is no vision without a solution. Yes, sir. There is what? No vision without a solution. There is no vision without a solution. God bless you, Prophet Agbaye. Ben, there is no way God is going to bring out a vision and is not going to give you a solution. Some of my daughters will call me, Daddy, àwọn wòlíì kíní kan pè mí. I don't need to mention him. I don't need to mention their denomination. Wọ́n ní wọ́n pè wọ́n ní àwọn rí kankan báyìí. Mo ní pé kí náà ní kò ṣe. Wọ́n ní pé kò sí nǹkan táwọn máa ṣe. Mo ní ẹ̀sà lọ go away. It is not the vision of God. Because whenever God brings a vision, there must be a solution. There must be what? There must be the furthest aspect. Because they are unable to get a solution, they will give you the same formula they use for some others. They will give you the same formula. And that they have opportunity of praying for. They will give you that same. And let me tell you, 2 people met. Then this man, what was he called? Moses. He met himself at the river Jordan, at the Red Sea. The Lord used rod to part the Red Sea. When Elijah got to his own, the Lord used his garments. Yes, sir. The same problem, different solution. Yes, whenever God is about to work, you might be having the same problem, but God is going to give you different solution. When the solution is constant, when the solution is telling you this is the solution of this one, you are going to work on the same solution. That is not God anymore. Your solution must be different from each other. But nígbà tí Ọlọ́run ò fún wọn solution, dandan ni kó fọgbọ́n orí gbé solution jáde. Abájọ tọ́pọ̀lọpọ̀ ṣe pẹ́ nínú ogun. Mo gbàdúrà fọ́mọ kan lára àwọn online member ni, but today, Ben, to the glory of God, she's with her baby. Nígbà àwọn ọjọ́ mẹ́ta ló máa gbà. After àwọn ọjọ́ mẹ́ta, Olúwa ní lọ ra ọ̀gẹ̀dẹ̀, lọ ṣe ìtọrẹ àánú fárúgbó obìnrin mẹ́ta. Kí wá ní pé after 2 weeks she conceived. Kí wá ní pé ó ṣe ìyanu yẹn ṣẹlẹ̀ nínú ayé léyò jẹ́ ń lò fẹ́ lomi tí n bá lò fẹ́ lomi màá dá ẹni ẹlẹ́nu pẹ́ sínú ogun. Solution tí eléyìí rí gbà kì í ṣe solution tí ẹni tó wà lábúròdù rí gbà. What is the way out? Number 1, declare and set yourself free from every spirit of slavery. You want to be free? Declare and set yourself free from every spirit of slavery. So no, I am not enslaved anymore. I am not enslaved anymore. You must declare it and you must set yourself free from it. Number 2, if you are going to be free, the way out. Number 2 way out. What is it? Deliver yourself from evil thoughts. Eléyìí ló kó bá ọ̀pọ̀lọpọ̀ jù. Ẹ̀sà kò yọ ránṣẹ́ Ọlọ́run sílẹ̀. Evil thoughts. Then, èròkérò, so man make it by. Before you know it, if you are not careful, that evil thought will, oh my God, the greatest thing of man, the greatest killer of man is fear. The greatest killer of man is fear. Esma, if you are going to kill your fear, what fear says you should not do it. Ohun tí ẹ̀rù bá sọ pé kó má ṣe, ìwọ ṣe kó wá wọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀rù bá tí bá tún ṣe business yìí báyìí, hope is not going to come to nothing. If I try this American visa, I've tried it 3 times, they did not give me. Oh, let me leave it alone, let me stay. And the Lord said you are going to travel out. How are you not going to travel like láìṣe àwọn màámi? Bẹ́ẹ̀ ni tó máa sáré tẹ́ ní sórí òfurufú wá sáré lọ bí tó fẹ́ lọ. You are going, ṣe mọ̀mọ́, bẹ́ẹ̀ ni dandan ni kó gba visa. You must what? You must deliver yourself from every evil thought. Mo gbàdúrà èròkérò tí ò jẹ́ ó ṣe rere. Èròkérò tó ń dá èmi àti ẹ dúró. Every evil thought that used to send us back to the land of Babylon. Every evil thought that used to send us back to Egyptian land. As you shout amen, God is terminating by fire. Amen. Money, God is terminating by fire. Amen. Every evil thought holding your life down.
ẹjọ́ kò sí kọ́ promise ẹlòmíì lówó tó bá ti promise ẹ báyìí ọ̀rọ̀ yà wá do you think that man can give you that money? Do you think that woman will give you that money? You know the one they promised you last time, out of 100,000 they give you 5,000. Forget it, this one will not give you anything. Esma, there are some people God have confirmed them pregnant, but evil thoughts will tell them that forget it, we'll period the next month. The prophet has spoken that, madam, the Lord said you will conceive this month, the Lord said you will conceive this year, the Lord has stamped this word, but if you are not careful, Satan will bring that evil thought. Forget it, you will now ponder on that evil thought. Before you know it, that miracle will be terminated. It is the evil thought that terminated your miracle. But evil thought, every evil thought that have been terminating your miracles, I pray by the power that raised Jesus Christ from the dead, that evil thought today, they are nullified by fire in the name of Jesus. Amen. Number 3, run away from sin. Yeah? Run away from sin. Oh my God. When you are still in sin, the Bible says we cannot be in sin and we should ask for the what? For grace to allow. Ko possible. A ò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kórè ọ̀fẹ́ máa pọ̀ sí. Èyọ̀ possible. Èyọ̀ ṣẹlẹ̀. You cannot be in sin and ask for the grace of God to abide. It can never be possible. O gbọ́dọ̀ ṣe kí ni sá fún ẹ̀ṣẹ̀. That's number 3. Number 4, stand on the word of God. Dúró nínú ọ̀rọ̀. Stand on the what? Stand on the word of God. Dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ rẹ̀ iye ni. Ọ̀rọ̀ rẹ̀ iye mà ní o. Jẹ́ kọ́rọ̀ rẹ̀ lè máa gbénu mi kémi lè ṣe rere. The Bible says, Joshua chapter 1 verse 8, this book of the law must not depart from you, meditating therein day and night. In it you will succeed. The word of God must dwell in you. The word of God must be a part and parcel of your life if you are going to move forward. If you are going to experience freedom, Esther, you must inhabit, you must memorize, carry the word of God. If you don't carry the word, God bless her. Number 5, because of our time, separate yourself from the things of the world. Esma, the things of the world will come near you. O gbọ́dọ̀ yẹra rẹ fún. O gbọ́dọ̀ sá fún, tó o bá sá fún, ó máa mú ẹ. Wàá rẹ́ni tó lo ẹgbẹ́ mi dẹ̀ nílé yìí o, look at the kind of cars o. Wàá rẹ́ni tẹ́jọ́ lọ school tó ti lo mọ́tò, tó ti lo G-Wagon, tó ti lo Versa, ìwọ òdẹ̀ tí ra Toyota Corolla, o òdẹ̀ tí ní kankan Toyota Footwagon ló lò. Wàá wá máa wò pé no, what am I going to do? No. Oh my God, what am I going to do? Bẹ́ẹ̀ lọ bèrè lọ́wọ́ ibi tó bá ti bèrè lọ́wọ́ is going to lure you to what you are not supposed to do. Before you know it, you are not on the way of God. Esa, torí ẹ̀, as a minister of God, I don't have a friend. Mo rẹ́ni tá a jọ bẹ̀rẹ̀ ministry the same time. Mo rẹ́ni tá a jọ jójú ẹgbẹ́ sà today. The person tó o bá rí baba ńlá baba mọ́tò tó nínú ọgbà ti lé 6. Ministry ti lé 5, big ministry. Èrò tó wà mẹ́ kì í ṣe kékeré, but I know how far. Kébì náà máa wò Ọlọ́run Pastor Lágbájáre wòlíì Lágbájáre he's using this car ìǹtẹ̀ tí ì lo kankan Ọlọ́run ṣàánú mi báwo la ṣe tèmi sí báyìí ìgbà kan kó wá máa rò ẹ̀sà if you are not careful I will want to take him as a friend. Màá wá béèrè ọ̀rẹ́ kí ló ṣẹlẹ̀ náà bá a ṣe jọ pò lánàá etí nǹkan tó èmi náà ṣèbọ̀rọ̀ tó ń sọ yìí náà èmi tèmi mo ìran tèmi àbàmì ìran tèmi I am sound than you a wò pé ọ̀rẹ́ kúrò ń bẹ̀ ìwọ ló tí ì jára ẹ̀ ọjọ́ tó bá jára ẹ̀ màá ní pé jára ẹ̀ kí ló mean ibi tí bá ti ní ó já mi ẹ̀sọ̀ ó máa já mi tán ibi tó bá ti já mi tán ó ti mú mi wọ̀ kí tó mọ̀ ọ̀tá olúwa ẹ̀ padà lánàá and guess what if you enter you cannot go back. They will be preaching the word of God truly. They will be preaching the salvation of God truly. But guess what? They are doing something else at the back. Then you must separate yourself from the things of the world that can carry you away from God. Number 6, the last one. Accept Jesus Christ totally into your life. Ben àdúrà mẹ́ta la máa gbà. Ben ẹ sọ fún Ọlọ́run iná ogun àjòjì tó ń jó lára mi. Iná ogun àjòjì tó ń jó lára mi. Wọ́n máa pariwo ó yá Olúwa bomi pa. Olúwa bomi pa. Iná kí ló pé. Iná ogun àjòjì tó ń jó lára mi. Every fire of strange battle burning in my body. Every fire of strange battle burning in my body. Quench it by fire. Quench it by fire. Quench it with water. Quench it with water. Iná ogun àjòjì tó ń jó lára mi. Iná ogun àjòjì tó ń jó lára mi. Iná kí ni mo pè. Iná ogun àjòjì tó ń jó lára mi. The fire of strange battle. Ogun àjòjì. Ó ń jó lára rẹ. No, you know it very well that this was not the way your life was before. In the beginning of your life you had the money, but suddenly unsuccessfulness wọlé kò bá lówó mọ́ ó bá di pé
tán ó bá di pé wàhálà dé bẹ́ẹ̀ ni ó máa débi ẹ má rí ẹ jẹ́ àjọ gbàdúrà iná ogun àjòjì ẹni tó ti lówó tẹ́lẹ̀ tó dání tí ò ní mọ́ ẹni tó ti fún yàn 100,000 tó wá padà ẹni tó ń tọrọ lọ́wọ́ èèyàn ẹ mọ̀ pé iná ogun àjòjì ni ogun àjòjì á dẹ̀ dédé wọlé before you know it ogun yẹn á máa wọnú ayé rẹ̀ and oh my God the person that is rich before you know it the person will be indebted and before you know it nothing is coming out of their life again. iná ogun àjòjì tó ń jó lára mi. iná ogun àjòjì tó ń jó lára mi. tó dá ayé mi jókòó. tó dá ayé mi jókòó. pariwo iná olúwa ti jáde lára mi. iná olúwa ti jáde lára mi. ẹ bọ́ mi pa ogun yìí lára mi o. ẹ bọ́ mi pa ogun yìí lára mi. ẹ bọ́ mi. ó sọ̀rọ̀ àdúrà yìí. Bọ́mi para mi sáka ẹ ṣe àmì tó lé o. Every strange battle, every strange fire of battle burning in your life, by the power in the name of Jesus Christ. Lórúkọ Jésù, ó yá Ọlọ́run bomi pa. Amen. Oh my God, obìnrin yẹn ò ṣe àmì, ìwọ ló lọ̀rọ̀ yìí. Kalibadas, Yekevi Madobi, Arukibi, Adabi, Alama, Sonda Yagaba. Gbogbo iná ogun àjòjì. Ogun tó bá pàdé nígbà tó wọlé ọkọ, the battle you met when you got married, obìnrin yóò lógun tẹ́lẹ̀. Báàlùkì díábà síláàbì Agadash. The day you got married to that bad family, guess what? That was when that battle entered in your life. I prophesy every strange battle that enter your life. Ogun àjòjì tó ti ń nà sí báyìí. Tó ti ń gba omijé lójú rẹ lọ́jọ́ pípẹ́. I come against it by the power that raised Jesus Christ from the dead. Tó o bá ṣàmì, ó yá Olúwa bomi pa. Mo ní Olúwa kó bomi pa. Màmá ṣàmì, Olúwa bomi pa. Mo ní lórúkọ Jésù, Olúwa kó bomi pa. Ẹ jẹ́ gbàdúrà kẹta, ìwọ pẹpẹ tá a ti ránṣẹ́ ogun sáyé mi. Olúwa ti ná bọ̀bẹ̀. Every altar where they are sending battle into my life, Lord send, oh Lord, use your fire to consume it. Finá ṣe kí ni? Tiná bọ̀bẹ̀. Ẹ ti ná bọ̀bẹ̀. Ẹ tiná bọ̀bẹ̀. Pẹpẹ tí a ti ránṣẹ́ ogun sáyé mi. Every bẹ́ẹ̀ni sir, let me tell you, there is no place that does not have an altar. A church has an altar. The kingdom of darkness have their altar. Oh, yes. Oh my God, yes sir, the shrine is the altar of a babalawo. Church is the shrine. Church is the altar of we Christians. Àwọn aláàfáà mosque bẹ́ẹ̀ ni orí awọ ni altar àwọn bàbá yẹn. There is an altar whereby whenever they get there, wọ́n ní lágbájá ọmọ lágbájá, this is the name of this woman, this is the name of her. Okay, let us look at her. They will look at your beginning, they will see where you are going. This is what they will now say, let us from today. Ẹ ránṣẹ́ ogun sínú ayé rẹ̀. But okay, they want to give you motto. No, they must not give you. How many of your family use the car? Oh my God, how many of your family get to the peak of success? You are not going anywhere. Wọ́n á dẹ̀ ránṣẹ́ ogun látòrí pẹpẹ yẹn, ogun yẹn á dẹ̀ wọlé sára rẹ̀. Ẹ jẹ́ apariwo àdúrà. Pẹpẹ tán ti ránṣẹ́ ogun sí mi. Àgbí wàá máa fi tára sọ̀rọ̀. Iná Olúwa lábẹ́ kọjá. Every altar where they are sending battles into my life. Every altar where they are sending battle into my life. Fire consume me tonight. Fire consume me tonight. Gbogbo pẹpẹ tá a ti ránṣẹ́ ogun sí mi. Gbogbo pẹpẹ tá a ti ránṣẹ́ ogun sí mi. Iná Olúwa lábẹ́ kọjá. Ẹ ti sọ̀rọ̀ yìí. Èmi náà aṣọ òwò ẹni fire of Holy Ghost fire of Holy Ghost fire ẹnìkan sàmì gbogbo pẹpẹ òkùnkùn tá a ti dá ọ dúró gbogbo pẹpẹ òkùnkùn tá a ti ránṣẹ́ ogun sí ẹ every altar of darkness that battle is being sent into your life as you shout 3 amen and fire tonight within now and 7 hours as you shout amen the fire of the Lord will consume that place in the name of Jesus. Amen. Fire. Fire. Ẹ jẹ́
gbàdúrà kẹta tó parí ẹ̀ sà ẹ pariwo pẹ̀lú ìtara ẹ má gbàgbé tomorrow we will be coming by 3 p.m. bẹ́ẹ̀ni aago mẹ́ta là ń bọ̀ lọ́la sà ẹ tètè múra sà tó o bá dẹ̀ ti fẹ́ join lọ́la yẹn 3 p.m. Nigerian time èso oríṣi mẹ́ta tó o máa gbàdúrà sí tí wàá dẹ̀ jẹ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ni ó dijọ́ Sunday ọjọ́ Sunday yẹn ló máa lé jù àyájọ́ ọjọ́ tá a bí Babalọ́lá ni sà bẹ́ẹ̀ni mo fẹ́ kó o gbàdúrà ilé ẹ sọ fún Ọlọ́run ọwọ́ ogun àjòjì tó dá mi dúró tògótògó. ọwọ́ ogun àjòjì tó dá mi dúró tògótògó. wàá máa pariwo Olúwa fàdágé. Olúwa fàdágé. ẹ ṣe kí ni. ẹ fàdágé. ọwọ́ ogun àjòjì. ọwọ́ ogun àjòjì. tó dá mi dúró tògótògó. tó dá mi dúró tògótògó. wọ́n dá dúró tògótògó jáde. wọ́n ṣe kí ni. wọ́n dá mi dúró tògótògó. ẹ̀sùn ṣé tó bá dá ẹ dúró mo gbọ́dọ̀ béèrè pé ok lẹ́yìn àdúrà ẹ̀ ní o mo fẹ́ kí gbogbo wa fúrúgbìn 1000 bẹ́ẹ̀ ni ẹlòmíì ò lè yọ 200 naira jáde èyí ọjọ́ 500 tí n bá dẹ̀ bí ẹ báwo ni ṣé òṣìṣẹ́ ni àná òun kún lọ bí iṣẹ́ dáàdì sá wọ́n dá ọ dúró tògótò ẹ sà wọ́n dá ẹ dúró tògótògó mọ́mì wọ́n dá ọwọ́ náà dúró tògótògó ìnira ló fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ẹni tó yẹ kó máa fún yàn ní 1 million tó wá dẹni tó ń tọrọ 100,000 bẹ́ẹ̀ni wọ́n dá dúró tògótògó ẹ ké pẹ̀lú ìtara ìyẹn Ọlọ́run ọwọ́ ogun tó dá mi dúró tògótògó. ọwọ́ ogun tó dá mi dúró tògótògó. They don't stop someone that does not have glory. Yes, sir. They stop those that have a future. Yes, sir. Àwọn tó lógo náà ń dá dúró wọn ń tẹ́ni tí ò lógo dúró. Oh my God wọ́n ń dá ẹni tí ò ṣe kí ni sá. tí ò lógo wọn dá dúró. wọ́n ẹ̀gbọ́n ni mọ iye ọdún tó fi dá náà dúró ni wọ́n ti rí pé ó máa bí Samuel ni ẹ wo orú ọmọ tó bí tó tara ẹ̀ jáde ó kọ fẹ́ Samuel ó kọ second Samuel wọ́n ti rí pé wòlíì ńlá ló fẹ́ tara Hánà jáde ẹjẹ́ àdádúró kó má ra ọmọ bí ẹsà wọ́n ti rí ọmọ tó fẹ́ tara Rebeka bẹ́ẹ̀ ni Sarah jáde wọ́n wò ká ẹ dá dúró kò gbọ́dọ̀ bímọ ẹ wọ ọmọ odidi ọmọ Isaac yìí Isaac ò gbọ́dọ̀ tara rẹ̀ jáde ológo ọmọ ò gbọ́dọ̀ tara rẹ̀ jáde. Esther, mommy, they have seen your future. They have seen how bright your future is. That is why they say you will never get married. Because when they know when you get married, you are getting married to a governor. They know you are getting married to a senator. You are getting married to a rich man that will terminate in short of long time. That is why they are holding you down. Okay, wọ́n ti mọ̀ pé ẹ̀yin kan wà tó o bá lówó lọ́wọ́ ẹ̀gán dópin. Oh my God, ẹ wo bó ti tọ́ba wọ́n mọ̀ pé tó o bá ṣe kí ni. bá lówó lọ́wọ́ ẹ̀gán dópin wọ́n á wo pé kí la máa ṣe ẹ dá dúró sí àìní o gbọ́dọ̀ ṣe rere ẹ dá dúró sójú kan sà mo fẹ́ kó o ké bẹ́ẹ̀ ni ìtara ni ó fi sọ̀rọ̀ ẹ bá mi ṣe rẹ̀ yọ àdúrà kan tó kù ní ẹ wá bá mi ṣe rẹ̀ nígbà mẹ́ta mo ti kọjá yèmí lórí after nine ẹ má bínú pé mo pẹ́ ẹ fi tara ké bẹ́ẹ̀ ni bá dúrà yẹn ṣe mú mi sí mi ọwọ́ tó dá mi dúró tògótògó. ọwọ́ tó dá mi dúró tògótògó. wọ́n máa pariwo Olúwa fi idà rẹ̀ gé. Olúwa fi idà rẹ̀ gé. ẹ̀sà tó bá jọ̀wọ́ ìyá rẹ̀ ńkọ́. Olúwa fi idà rẹ̀ gé. Kó gé dànù. Ẹ gé dànù. ẹ bá jọ̀wọ́ bàbá rẹ̀. Kó gé dànù. mo ń bí yín báyìí o. Kó gé dànù. kò wá ní dákó dàárọ̀ la kó tí wàá máa pè mí wọ́n ní pé èèyàn kan sì kìkì ń bá ìgbàdúrà fún wọn. bẹ́ẹ̀ni o mọ̀ pé táwọn kan ò bá lọ sàwọ́ ò lè lọ. If some people did not die you can never go until Goliath died before the children of Israel had arrest. Let me tell you until this man died until Saul died and the 3 children died before David was crowned the king. àwọn kan wà tí wọn ò bá lọ ó lè lọ sà gbàgbé ẹ oh my God Olúwa fi dàgé ẹ pitara sọ̀rọ̀ àwọn kan wọ́n ti dúró tí ẹ ṣiṣi pé níbo èyọ lọ́bẹ̀ kankan mo ti dúró tí wọ́n wá gbọ́ they will now come close to you as a family friend they might come close to you as a mother they can come close to you as a father ẹ ṣàwọn ní pé sọ́dọ̀ àwọn ní kétété mọ̀ ẹ jẹ́ àsúnmọ́ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ àfitara sọ̀rọ̀ ẹni dá mi dúró tògótògó ẹni dá mi dúró tògótògó. ó dá ìdúró tògótògó ni tí ìkọ́ wà wọ́n mọ̀ pé olóyún kan oh my God kò sẹ́ni tí ò lóyún. There is nobody that is not pregnant. Abo olóyún. Ẹ màmá. Bẹ́ẹ̀ni ẹ lóyún náà. Ṣùgbọ́n wọ́n ní pé àwọn ò ní gbà ẹ jẹ́ kó lóyún kó má bí. Oh my God. Olóyún sà, you are pregnant but there is a power that say they will allow you to get pregnant they will never allow you to deliver. Ẹ sà. Oh, my boy, you know, they travel to Nigeria, but no, I want to go and carry the riches over there. I want to bring it down to Nigeria. Yes, sir. I thought you told today, go riches if they go, they will carry riches if they they will go and then you want to bring down to Nigeria. Don't you know you are pregnant? You are pregnant of good house. Hello, where are you living? Room and parlor self-contained. Hello, me o ti egbe room and parlor self-contained. Ìyàrá kan ló ń gbé àwọn bí 72 ló ń lo toilet and bedroom. Ó wá no cough infection. Ìgbà wo ló ní co infection? Gbogbo yín wá ti ní potty, kí ni potty yín ike ọ̀dà.
ibẹ̀lẹ̀ ń yàgbẹ́ sí ibẹ̀lẹ̀ ń tọ̀ sí ẹ wá gbé lọ ẹ wá lọ dà á sínú tọ́ílẹ̀tì bẹ́ẹ̀ ni torí ó fẹ́ kó infection ó dẹ̀ lóyún àrà sínú bẹ́ẹ̀ ni wọ́n ní pẹ́ fílẹ̀ ẹjọ́ lóyún àrà rere ṣò ní bí àrà rẹ̀ ẹ ké pẹ̀lú ó mọ̀ pé wọ́n dá ẹ dúró ni wọ́n jẹ́ olóyún mọ́tò gidi sínú gbogbo ó mọ mọ́tò wà ó rí mọ́tò tó dáa bẹ́ẹ̀ ni mo rí ọmọbìnrin ọmọ yẹn bí ó lóyún ó dẹ̀ bí ní sà Fúnkẹ́ Akíndélé ó ra mọ́tò bàbá ńlá kí náà pé Prado Jeep tó lé 2020 àbí 21 model ni ọ̀sẹ̀ tó tẹ̀lé ọ̀sẹ̀ tó kọjá yìí níjọ́ Monday àbí kan wọ́n ní pọkọ ẹ̀ náà ó ra tiẹ̀ lọ́sẹ̀ tó kọjá ọkọ ra tiẹ̀ lọ́sẹ̀ yìí àṣeyọrí ńlá àwọn méjèèjì lóyún àṣeyọrí wọ́n bí àṣeyọrí ẹ̀sà wọ́n ọdún tí wọ́n ti lóyún ti ẹ̀sà ṣé wọ́n jẹ́ otí ìbí olóyún ilé olóyún pé wàá ralẹ̀ ní last year ó ralẹ̀ yẹn ó ní pé no 2021 no hear the word of God before March mo gbọ́dọ̀ ralẹ̀ ni mo gbọ́dọ̀ ṣe gbẹ́ mo gbọ́dọ̀ esma this is April 21 mélòó ló ti rà they allow you to get pregnant but they say you will never beget that pregnancy of good things you have mo fẹ́ kó o fi tara sọ̀rọ̀ ọwọ́ wo ló dá mi dúró tògbòtò ọwọ́ wo ló dá mi dúró tògbòtò wọ́n máa ní pé Olúwa fẹ́ ẹ̀ẹ́dẹ́ sọnù ọwọ́ ilé wa tó dá mi dúró tògbòtò every hand every family hand that have stagnated me with my glory Every hand that have stagnated me with my glory. wàá máa ní Lord cut them off by fire Lord, cut them off by fire. cut them off with your sword Cut them off with your sword. wàá máa áńgẹ́lì tí ò láàánú dà Áńgẹ́lì tí ò láàánú dà. the angel that have no mercy No mercy. ẹ̀sà tó o bá lọ pé Gabriel bọ̀dá yẹn gentle Gabriel ló dá ìyanu bọ̀dá yẹn Daniel dúró for 21 days torí wọn gentle irú áńgẹ́lì tó o gbọ́dọ̀ pè ní Michael ìkòráyè méṣù tẹ́ méṣù bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ ó máa ṣapa ẹja gbàdúrà áńgẹ́lì tí ò láàánú dà áńgẹ́lì tí ò láàánú dà gbogbo ọwọ́ tó dá mi dúró tògbòtògbò gbogbo ọwọ́ tó dá mi dúró tògbòtògbò tó ní mi ò ní bí oyún ohun rere tí mo ní wàá máa ní pé ó yẹ gé ọwọ́ náà gé ọwọ́ náà ọwọ́ náà ẹ máa gé ọwọ́ ẹnikẹ́ni ìbáwò kó jẹ́ ẹ máa gé ẹ máa gé sọnù ẹ máa gé sọnù ẹ máa gé sọnù. ẹni mọ́ aṣọ wo Olúwa ọwọ́ tó dá mi dúró tògbòtògbò ẹ máa gé sọnù ọwọ́ ilé wa tó dá mi dúró tògbòtògbò ẹ gé sọnù ọwọ́ ẹnikẹ́ni tó wọ̀ jẹ́ ẹ gé sọnù áńgẹ́lì tí ó náà lọ ó máa gé sọnù ẹ gé sọnù ẹ gé sọnù ẹ gé sọnù ọwọ́ ẹnikẹ́ni tó wọ̀ jẹ́ ẹ máa gé sọnù ọwọ́ àmì kò ṣe báyìí aṣọ ogun àjòjì lára rẹ aṣọ ogun tó gbé ẹ pamọ́ fọlọ́ọ̀rẹ́ aṣọ ogun every garment of battle that does not allow helper to locate you aṣọ ogun tó máa ń sọ olóore lọ́tà rẹ lójijì aṣọ ogun tó nẹ fílẹ̀ kò sí bó ṣe ṣèlérí fún tó ìlérí máa gba ìlérí rẹ kó máa yẹ aṣọ ogun tó ní pé wọ́n á máa ṣèlérí fún ẹ ṣùgbọ́n ìlérí ò gbọdọ̀ ṣẹ every garment of glory every garment of battle in your life that says no good promises will be fulfilled in your life aṣọ ogun tó máa ń jẹ́ kó olóore dọ́ta rẹ lójijì tó o bá ṣàmì ó yá iná bọ̀ àmì ni kò ṣe mọ́ mi yìí ó yá iná bọ̀ ọ̀rọ̀ àṣẹ kejì rẹ̀ ọwọ́ ilé yín tó dá dúró síbi àṣetì every family hand every strange hand that have stagnated you with your glory obìnrin tó lọ́rọ̀ yín ni kò ṣe àmì ìtara ni kò ṣe lórúkọ Jésù ó yá ọwọ́ yẹn gbẹ̀dẹ̀ ẹ wo obìnrin yẹn bó ti ṣàmì ìwọ lolúwa ló lọ́rọ̀ yìí wọ́n dá ọdún ọ̀sà wọ́n dá ọdún ọ̀mà ọwọ́ tó dá ẹdúró tògótògó oh my God ẹ gbọ́ obìnrin tó ní ọ̀rọ̀ yìí Olúwa sọ pé májẹ̀mú kan bá ẹ wọlé ọkọ pé ẹ fi ilẹ̀ kò sóbìnrin tó wọlé ọkọ yìí tó ṣàṣeyọrí rí abájọ gbogbo ẹ̀yin tẹ́ get married to that family no woman has ever make it in that family I prophesy the battle you met when you got married mommy oh my God ogun tó o bá pàdé nígbà tó o lọ́kọ ogun tó o bá pàdé nígbà tó o lọ fẹ́yàwó mo sọ pẹ̀lú àṣẹ Olúwa báyìí àmì mẹ́ta fáyà mẹ́ta lórúkọ Jésù ó yẹ kó fàyè. Fire! Ogun afi ọjọ́ orí ṣòfò ogun afi ọjọ́ ẹni jìyà ogun tó jẹ́ kó máa gbàdúrà tó jẹ́ kó bó ti ń gbàdúrà tó ló jẹ́ kí ogun rẹ̀ máa lé sà ẹ̀yin wo lẹ lọ̀rọ̀ yìí o káì lẹ́kàdọ́bì yálì má sàdábì yàlì kàtóní gbàdúrì má sàdábì àwọn ìkásá dáadáa bí àdó rámákọ̀ tìbí ágà tìbí àwọn sàdáyà
àṣẹ tẹnu mi jáde o bí wòlíì Olódùmarè lórí ogun tó ní pé bó o bá ṣe gbàdúrà tó bẹ́ẹ̀ lógun rẹ̀ ṣe máa lè sí tó Ọlọ́run àwọn bàbá mi ní mo pè mo kojú ogun yẹn pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo kojú ogun yẹn pẹ̀lú agbára tí ń bẹ nínú orúkọ Jésù tó o bá ṣàmì ó yá ogun yẹn fàyè. Ẹgbẹ́ ẹni tó lọ̀rọ̀ yìí ọ̀rọ̀ àṣẹ tó parí rẹ̀ rèé ẹni ní kó lóyún ohun rere kó o má bí orúkọ Jésù. Oh my God, mo gbọ́ ẹni ní kó lóyún ohun rere pé ó dọjú alẹ́ kó o tó bí. Bàbá Oyèlámì bí oyún ohun rere ní 75. Ẹni ní kó lóyún ohun rere sà ẹni ní ẹfílẹ̀ ṣé ó ní ọmọ ìbílẹ̀ ọmọ rẹ̀ a máa dá ọmọ rẹ̀ dúró tóun bá wọ 75 lọ́mọ àṣẹ̀ṣẹ̀ àṣeyọrí káyàbá ẹnìkan ṣàmì gbogbo ẹni tó ní kó lóyún ohun rere tó ní kì í ṣojú ayé wọn ló máa ṣe bí tó láwọn ò ní jẹ́ kó bí oyún ohun rere àmì ẹ̀dà lórúkọ Jésù alágbára yẹn fàyè. Ẹ wo obìnrin yìí sà ó ti lóyún yìí oyún yẹn ti lọ́dún mẹ́ta oyún yìí ti lọ́dún márùn-ún oyún yẹn ti lọ́dún máwàá sà. You are pregnant of building a house. You are pregnant of getting a document abroad. You are pregnant of these good things. But there is a power holding you down that said they will never allow you to give birth. Mo sábẹ̀lú àṣọlúwa yàtà sáàkà dábì lèrèkè pìmá dábìà akadubi asadabia malokebi adabi adoselekebia yali akadabi masadibi sheleketobia alimasudi yikabalia rakadobia andagobi emeke bali masaida yali misundabi adoki andabiada rema sotalia gadash akadobi adakuni minu yali masaida elia gadabi nasuti yimadobia rapali shakato masadayabi akatobi eliabi rekebi limusudayaba masotolia gadash aluketebi masaida yeka anekashamoi rakali dayabi aliasa elimasudi yagadash the pregnancy of that good things that you have had a long time ago. April 30 before April 30 tó o bá ṣàmì lórúkọ Jésù ó máa bí oyún. Oh my God, mo rí tí wọ́n kó ẹrù wọlé dé mo ní Olúwa kílẹ̀ yìí the Lord said ṣe bó ní káwọn èèyàn yìí bí oyún ohun rere ni mo rí tí wọ́n ń já kọ̀ǹténà báyìí mo dẹ̀ rí tí wọ́n kó ẹrù jáde lóríṣiríṣi Olúwa sọ fún mi pé ọmọ ìwọ ló ní káwọn èèyàn bí oyún ohun rere oyún ohun rere tó bí náà rè mo dẹ̀ rí wọ́n ń kó oríṣiríṣi jáde ń bẹ̀ gbogbo èèyàn ló dẹ̀ ń kó tiẹ̀ oyún ohun rere tó ti nísà ẹlòmíì lóyún àṣeyọrí olóyún ìbùkún olóyún owó olóyún àṣeyọrí olóyún pé o fẹ́ bí ọmọ Olúwa Ọlọ́run àwọn bàbá mi dà Ọlọ́run 1928 dà Ọlọ́run bàbá mi Ayọ̀ Babalọ́lá ọmọ Màtátà làbí ọmọ bíbí inú David Rótìmí yálẹ̀sì kàdóòsì lèbàdóòsì Ọlọ́run bàbá mi Samuel Babátúndé òní níbo lójú rẹ wà Ọlọ́run Gabriel Adédìtì Oyèlámìdà Ọlọ́run David Olùlànà Babájídédà Ọlọ́run bàbá mi Timothy Olúwọlé Ọbádàrẹ̀dà Ọlọ́run bàbá mi oh my God Samsoni Ọládèjì Àkàndí Ẹdẹ àwọn afọ́jú tó rohun méje tó rohun tó lójú méjì ò lè rí níbo lójú yìí wà mo pe májẹ̀mú yín pọ̀ wá mo wọnú májẹ̀mú ọjọ́ àkọ́kọ́ tẹ́ fi gbààwẹ̀ mo wọnú májẹ̀mú ọjọ́ àkọ́kọ́ tí Ọlọ́run pè yín tí ẹ gbóhùn Olódùmarè mo wọnú májẹ̀mú ọjọ́ tó bá bàbá mi Babalọ́lá sọ̀rọ̀ ní 1928 tó fi ìmọ̀ ọ̀pẹ mẹ́ta lélẹ̀ mo fi gbàdúrà mo bá májẹ̀mú yẹn sọ̀rọ̀ mo wọnú májẹ̀mú ọjọ́ náà sà mo wọnú májẹ̀mú ọjọ́ méje àkọ́kọ́ tí Babalọ́lá fi gbààwẹ̀ tí òjò rọ̀ tó dá lẹ́yìn rẹ̀ sà tí májẹ̀mú agbára bọ́ọ̀lù ẹ̀yin èèyàn yìí tẹ́ ṣàmì oyún ohun rere tẹ́ ẹ ní oyún àṣeyọrí tó ní oyún ọkọ ló ní ni ṣé oyún ìyàwó ló ní oyún ọmọ ló ní oyún ohun rere tó ní sà kó tó pé April 30 àmì tó ṣèdà lórúkọ Jésù ó máa bí oyún. Kí lẹ ò lè ṣe Ọlọ́run mi
Masaida. Àánú mi dùn, àyígbà mi padà sí. Àbọ̀ mi lẹ́rù ògo, àbọ̀ aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi ò dìde nítorí tèmi. Masaida, a ó sì ní bí ọba. Wọ́n lè di tí ìran mi ò dé rí o. Mẹ́sàn-án kálí gàdóṣ. Wọ́n là àgbáyé já. Babalọ́lá la àgbáyé já. Ọbádáre la àgbáyé já. Oyèlámì la àgbáyé já. Olúlànà la àgbáyé já. Àkàndé ẹ̀dẹ́ la àgbáyé já. Samuel òní la àgbáyé já. Joshua wọ́n á sìn ẹ́ bí ọba. N ó débi tí ìran mi ò dé rí o. N ó la àgbáyé já. Ìwọ tó o máa la àgbáyé já pariwo. N ó la àgbáyé já. Yẹ́sà tó lè dàda. Ó sì ní ọba. N ó débi tí ìran mi ò dé rí o. Gbogbo aṣọ ìnira tó wọ̀, every garment of struggling on you, every garment of struggling placed upon your life that have stagnated you in the place of progress, I command, the Bible says, the head priest, which was Joshua, he was placed a filthy garment, but guess what? The angel of the Lord visited him and took away the filthy garments. Every garment of barrenness, garment of stagnancy, garment of marital failure, garment of stagnation, garment of promise and fail. I don't want to ignore the garment. The power, the Bible says, enough is enough. The Egyptians should see today. You are seeing them no more. I prophesy by the oil of grace upon my life, as you shout the loudest amen, every garment of darkness placed upon your life, this moment as I speak, if your amen roar like thunder, they are terminated. Thank you, Lord, for an answered prayer. We are grateful, oh Lord, hallelujah. We are grateful, oh Lord, for all you have done for us. Hallelujah. Worship him for what he has done. Let it all you are. Ọlọ́run gbogbo ayé. Let it all you are. Ìjọ ayé kò lè gbà yín, bẹ́ẹ̀ ni ọ̀run kò lè gbà yín. Olúwa. Let it all you. Daddy, I will never be ungrateful to you, Lord. No. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Baba. I will never be ungrateful to you, Lord. Hey, I will never be ungrateful to you, Lord. No. I will never be ungrateful to you, Lord. Hey, fún iṣẹ́ agbára tó ṣe láyé wa o. I will never be ungrateful to you, Lord. Hey, Ọlọ́run tó lé tó lágbára, Baba. I will never be ungrateful to you, Lord. Hey, I will never be ungrateful to you, Lord, Daddy. I will never be ungrateful to you, Lord. Hey, ipòkípò tí mo bá ra mi o. I will never be ungrateful to you, Lord. Ọlọ́run tó ń
grateful to you, Daddy, Lord. ẹkùn ọkọ̀ Fáráò mo dúpẹ́ o. I will never be ungrateful to you, Daddy, Lord. kìnìún ẹ̀yà Júdà o. I will never be ungrateful to you, Lord. Ọlọ́run tó le tó lágbára bàbá. I will never be ungrateful to you, Lord. Ọba tó tọ́jú aláṣejù bomi gbígbóná o. I will never be ungrateful to you, Lord. Ọba tó ṣẹ́gun ayé wa o. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, bàbá mi. I will never be ungrateful Ó kù to gbà you, mẹ́fà. Daddy, Lord. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Torí Lord. owó di Jẹ́ríkò ayé wa. I will never be ungrateful to you, Lord. Ogun tó ti wó kò mà ní dìde mọ́. I will never be ungrateful to you, Lord. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, bàbá o. I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. Oh. I will never be ungrateful to you, Lord. Daddy, I will never be ungrateful to you, Lord. Oh. I will never be ungrateful to you, Lord. Torí náà, Olúwa Ẹ tóbi. ẹ tóbi o, ẹ tóbi. Ọlọ́run mi, Olúwa, ẹ tóbi o, ẹ tóbi. Torí wípé kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Bàbá, kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o. Ẹ tóbi. Olúwa, I will never be ungrateful to you, Lord. I will never be ungrateful to you, Lord. Ungrateful to you, Lord. Oh. I will never be ungrateful to you, Lord. Ìwọ tó ti rí ìyanu ó yá pariwo go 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 go. Yesterday we said I am in my season of double restoration. But today, this is the word the Lord told me. I will want you to type it in your WhatsApp status. Type it everywhere. Shout, you are going to type that word. I remain unstoppable for the enemies. I remain unstoppable for the enemies. Ọ̀tá kankan ò lè dá mi dúró. Ọ̀tá kankan ò lè dá mi dúró. Ṣé o gbàgbọ́ ọ̀rọ̀ yẹn báyìí? Yes, sir. Speak that word. You can type it out now that I remain unstoppable for the enemy. I remain unstoppable for the enemies. Agbógun ni wọ́n lè borí ìwọ ti borí o. You are an overcomer already. Sọ pé I am an overcomer. I am an overcomer. I remain unstoppable. I remain unstoppable. God bless you, sir. God bless you, ma. Bọ́lá ń ṣe nìyẹn o. Ẹ má bínú mo máa gba táìmù ìdílé ní mélòó ni 1 hour 27 minutes. Ẹ jọ̀ọ́ ẹ má bínú. Ẹ jọ̀ọ́ I seriously I take my plea. I plead. Ìgbà school kọjá ni ẹ má bínú tó ẹjọ́jọ́ náà. I plead. I remain unstoppable. God bless you. Ben, I plead on behalf of my sake and our sake. I say I'm sorry to take your time 1 hour 28 minutes. Kasha in 1 hour 30 minutes. Please, I'm very sorry. God bless you, sir. God bless you, man. I appreciate every one of you. Ben. Okudie Kama come online lately because of something that came up. Ben, but we give glory to God. Ben, the devil is a liar. Ó fẹ́ kọ́kọ́ bu omi tútù yẹn sí wa lọ́kàn tí pé ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú rẹ̀ tó fi hàn. God bless you. Ben, the psalm you are going to be reading on your soap. Ẹnà gbálẹ̀ yín sókè kẹjẹ sáré súre sí. Òru ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí nílò. The psalm you are going to read inside that soap. And that's kí ló ń jẹ́? Inside that soap and water and the ever water. You are going to read Psalm 27. That's number 21 Psalm. You will read Psalm 27. Daddy our room here. Ẹnà gbálẹ̀ yẹn sókè. So ẹnà gbálẹ̀ yẹn sókè. Ẹ ti ka Psalm 140 sí níjẹta. Ẹ ka Psalm 35 sí lónìí. Bẹ́ẹ̀ lórúkọ Jésù ẹnà sókè tó bá jẹ́ ìgbálẹ̀ lóra tó jẹ́ brush lóra nà sókè. Májẹ̀mú tó wà nínú ilé yín tí wọ́n mọ̀. Tó nígbà ẹni ẹ jẹ́ kó máa gbénu lé kó má bá wọn ṣe rere. Tó ní kó máa kóhun rere wọlé ṣùgbọ́n o gbọ́dọ̀ kóhun tuntun o gbọ́dọ̀ túra ohun tuntun mọ́ nǹkan tó kó wọlé. Àmì tó lẹ́ni kó ṣe májẹ̀mú yẹn kó bàjẹ́. Amen. Àjòjì ẹ̀mí tó bá ìrìn àjò láti Nàìjíríà wọ ìlú òyìnbó tí wọn ò mọ̀ tẹ́ ẹjọ́ ń gbénu lé tó fi ń ṣe wàhálà ṣá tó jẹ́ pé kò sí ìyanu ńbẹ̀.
every strange power living inside where you are living, inside that your home, that say no good thing will enter into that house. As you use this room tonight, as you use this room today, I prophesy they are cast away by fire in the name of Jesus. Amen. By trembling when you hear the name of God, when you hear the name of Jesus, you are going to run out. Every uninvited guest. Thank you, Lord. Every uninvited guest in your every uninvited spiritual guest. Failure is an uninvited guest. Stagnancy is an uninvited guest. Barrenness is an uninvited guest. Hear the word of God today. Every uninvited guest in your home that you have been entertaining for a long time, I prophesy today, as you shout amen, they are cast away by fire. Amen. I said they are cast away by fire. Amen. I said they are cast away by fire. Amen. As you use it, within 3 days, you will see the hand of God. Amen. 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 Jésù Olúwa wa. Àmín. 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 So ẹ̀yin tí a ti ka Psalm yẹn sí, go and read Psalm 35 and Psalm 140 inside of it. So kó o bẹ̀rẹ̀ sí ní lò, o lè lò láàárọ̀ yìí, o lè lò lálẹ́ yìí, o lè lò láàárọ̀ la. Tó o bá ti ń lò, wàá máa pariwo, wàá máa command ní, as from today, every uninvited guest in this home, go out by fire. Go out by fire. Bẹ́ẹ̀ni wàá fi gbá gbogbo nulẹ̀ àti kíṣì àti corridor àti anywhere àti toilet àti ibi gbogbo tó bá fara pamọ́ sí iná máa lè jáde lórúkọ Jésù. So go and read Psalm 27 inside that your soap and water. Psalm 27, that's what you are going to read inside that soap and water. God bless you, sir. God bless you, ma. Gbogbo ẹ̀yin tọ́lọ́run tí ń lò fún pàdé mo dúpẹ́ gan o. Kò yí sí. Ẹ̀yin náà ten subscribe lójoojúmọ́. I appreciate you. 9 days, ṣé 9 days ló kù báyìí? Today is already minus 21 to come. Kasha ni 9 days to the birthday eve, abi birthday ceremony. Then God bless you, sir. So don't forget. Let us meet 3 p.m. from tomorrow, 3 p.m. Nigerian time. And don't forget, the Olúwa ní pé jẹ́ kó pàdé mi ní aago mẹ́ta pẹ̀lú oríṣi èso mẹ́ta. Aago mẹ́ta pẹ̀lú oríṣi èso mẹ́ta. Abá ti gbàdúrà sí, you are eating it immediately. 3 p.m. Nigeria time with 3 different kind of fruits. O lè ra apple, banana, watermelon, fruit. Charge nǹkan tó ṣáà máa gbàdúrà tá máa jẹ tán lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Lórúkọ Jésù, ayé rẹ máa ní àná. Ayé rẹ máa láyọ̀. O ní mọ̀ bànújẹ́. I appreciate you. Tọ́lọ́run bá fi kọ́kọ́ sí ẹ lọ́kàn láti ràn wá lọ́wọ́. You can contact me on my prayer number. Then 00 39 46 21 47 39 46 21 47. Then that's my prayer line. You can contact me on it. Then tọ́lọ́run bá fi kọ́kọ́ sí inú pé no prophet, let me use this one to support the program all this while. Then you can contact me on that line 3946 2147. God bless you, sir. God bless you, man. I appreciate every one of you. Then lórúkọ Jésù ọ̀rọ̀ wa máa dayọ̀. So we are meeting tomorrow morning, tomorrow afternoon, 3 p.m. Nigerian time with 3 different fruits. Please don't forget. Lórúkọ Jésù ogun ayé ò ní borí ẹ. Don't forget. This is the word. Write it on your status, write it on Facebook, write it. I remain unstoppable for the enemy. God bless you, Daddy. God bless you, ma. I love you all with the love of God. Ẹ lọ fi gbálẹ̀ ẹ gbálẹ̀ lórúkọ Jésù ogun ayé ò ní borí wa. Ẹ má gbàgbé ọ̀rọ̀ wa, ṣé o gbàgbé? Èmi Joshua Pascal. I love you all. Thank you, sir. Thank you. Ẹ má bínú pé mo gba time yìí. I'm so sorry about that. That's the way the Holy Spirit wants it. God bless you, sir. God bless you, man. Do have a lovely night rest. I love you with the love of God. Thank you.